ṣojú ẹ̀mí mọ́ gbogbo Yorùbá lápá. And we must never let them rule over us, and we must never let them control their own destiny. That is it. I urge you, Yoruba men and women and children all over the world, at home and all over the world, guard your loins. Get ready to make whatever contribution is needed to protect our land. A great war is facing us, the type of war that we have never. The Fulani people are in every conceivable forest area of Yoruba land. And more of them are coming. We are already surrounded. So it is not a question of keeping them away, it's a question of expunging them from the forest and sending them to their own land. It's a bigger task than you may imagine. It is not a task that demands meetings and meetings and meetings and so on. It is a task that demands actual contribution. Every one of you must ask yourself, what can I contribute now to this struggle? And how much of that can I contribute? That is the calling of the moment. I beg of you, Yoruba men and women and children all over the world, in Nigeria and everywhere, let us rise and defend our land and hand it to our children, the way our fathers handed it over to us. Moke Babawa Awishe, Professor Wande Abimbola, Aku Shewa, inú mi dùn láti rí yín bí, inú mi dẹ̀ dùn pé àwọn orin ìjálá tẹ̀ ń sọ kọ wọ̀nyẹn. We need you now. You command powers that many of us know nothing about. Now rev it up in the interest of the Yoruba nation. I am doing the little that I know how to do. Gathering people together, speaking to them, informing them, and so on. Creating organizations that can do the work. We have some young men gathered together to say, you remember that? You and I have spoken about that many times. To say they had elected me leader of the Yoruba people. For more than 4 weeks, I couldn't say no to them because I didn't expect such a thing. I just came home to live peacefully. It is true that I had been going around giving speeches about the Yoruba nation and so on and so forth. But I wasn't thinking of becoming a leader of anything. And so for 4 weeks, I couldn't answer them. Finally, because they would not leave me alone, I finally agreed to do it. And since then, we have been doing a few things. First, I said, mobilize our diaspora. And we started to do that. Thank God it has worked. By the time we had, that was in October 2019. By the time we held a meeting of the diaspora in May 2020, 1,862 people attended from 27 different countries. Later, on October 1, when we asked our people to rally all over the world, people rallied in 166 countries across the world. The Yoruba nation is up. Then we thought for this struggle, because we are not fighting a struggle just to drive these people away from our land and give them a chance to come back again. We must create a country of our own that can defend itself, the way Israel is able to defend itself among enemies. And for us to do that, we need international support. So we took the Yoruba nation and applied for the Yoruba nation
for admission to the organization called UNPO, and we were admitted. That is to create a base for international support for what we were about to begin to do. Thirdly, and most importantly, we began to reach out to other oppressed peoples in Nigeria. From the Middle West, Middle Belt, from the South, from the Southeast. And we have now finally created an alliance which we call Nigerian Nationalities Alliance for Self-Determination, NINAS. And on the 20th of this, on the 16th of December last year, we made a proclamation on behalf of our different nations in the 4 regions, in the 4 zones, a proclamation declaring a constitutional dispute with the state of Nigeria through the federal government of Nigeria. And we filed it with the federal government of Nigeria, the United Nations, and many different countries around the world, United States and other countries. We gave them, what we said is that they had imposed a constitution on us that we know nothing about, that the 1999 constitution is a fraud, that when we, our fathers, Awolowo, Azikiwe, and so on, took us to Nigeria in the 1950s, it was a Nigeria that was to be, that we are all agreed to be a federation. And each of the 3 regions had its own constitution, its own coat of arms, was able to control its own resources, was able to carry out its own development program, even had a representative in London, like an ambassador. Now, gradually, you have whittled this down until there is nothing left for us, that it is you in the center, because the British maneuvered and manipulated everything to give you Nigeria at independence. You have now taken over everything. Under the 1999 Constitution, all the powers and responsibilities and duties of government in Nigeria are categorized into 98 items. 98 items: education, land, water supply, electricity, police, army, and so anyway, totally 98 different items. Of the 98 different items, wholly 68 are designated as exclusive federal responsibility. The states cannot touch at all. 68 out of 30. The remaining 30 is called concurrent list, which the federal government and the states can jointly do in their own different ways. And if the interest or the authority of the federal government conflicts with that of the states in any of those 30 things, the states must back away and the federal government must take control. That is why when our governors took a decision to create an Amatekun for local defense and so on and so forth, the federal government told them, yes, that is a part of security, but we federal too have authority over security in the Southwest, and you cannot do it without our authority. So what you're doing, it is illegal. That's why Amatekun has been very heavily compromised in terms of effectiveness. 3 weeks ago, when one of our governors, Governor Keredolu of Ondo State, made an announcement, àwọn Fúlàní tán wà nínú igbó wa, tán sọ̀ráǹdì wa, tán tinú igbó jáde wá máa pa àwọn èèyàn wa, tí wọ́n tún bring more and more to come and join them in the bush, pé kán jáde kúrò ńbẹ̀.
Before 24 hours, the federal government answered that it had no authority to do that. Mm. So we are an enslaved people in the country of Nigeria. Anybody to bani koribe irolong pa. And we have no quarrel with our politicians. All we are saying is Abba. And there, one pa gbogbo àwọn èèyàn wa bí eléyìí àwọn èèyàn wa ń di refugee in the world. And that's the múra elections. Ṣé báwa náà la máa dìbò election náà? Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó di rògbòdìyàn o. Àwọn ènìyàn wa ò fẹ́ election báyìí o. What they want now is their own country. And please let us do it as brothers and sisters. We are members of the same Odua family. There is no need for us to fight over this. And remember, you are a very small minority among the masses of Yoruba people. Àwọn ọmọ kéékèèké from 40 years below, according to a very reliable estimate, they constitute about 74% of the total population of the Yoruba nation in Nigeria. Mm. Young people 40 years and below. How do you want to fight that crowd? Hello, any political party, politics issue, and so on. 40, especially from 18 to 40, they are about 62% of the population. Tí àwọn ọmọ 18 to 24 bá yarí mọ́ gbogbo wa fọ́n káàkiri ni. Ẹ má jẹ́ kó dé stage yẹn o. Pẹ̀lẹ́ ọmọ mi Kóìkí. Pẹ̀lẹ́ ọmọ mi Kóìkí. Pẹ̀lẹ́ ọmọ mi Ẹkúṣẹ́. Ìjọ́sí tí Sunday Igboho dìde tó yarí. Ǹjẹ́ kìí ṣe ní gbogbo wa ń kúnlẹ̀ tá à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé ó ṣe nǹkan tó ṣe níjọ́ yẹn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ wa káàkiri ilẹ̀ Yorùbá làwọn náà rẹ́dì láti ṣerú ẹ̀ nílùú tiwọn. Wọ́n ń increase sí lójoojúmọ́ ni. Ṣé Ẹkúṣẹ́ ọmọ mi? Pẹ̀lẹ́ Ẹkúṣẹ́. I am with you all in whatever you do to liberate our land. We are not going to be conquered by anybody. That is as simple as that. And we are going to go on and live in a country of our own, which we shall develop into one of the most technologically and scientifically developed countries on earth. We can do it, and we are going to do it. That's all I have to say. Thank you very much. So, Baba. Ó ní gbogbo ogun tí Aláké tó bá ń lọ tòun ti bán ní Aláké lọ. Gbogbo ogun tí Jẹ̀bú bá ń lọ tòun ti Èkó. Ogun alu pèsè sí o. Ọ̀ràn yìí sì wá ń ré kọjá ogun àdájà, ogun ti dogun ọba. Ọ̀rọ̀ ti kú ológun àdájà. Kí wọ́n máa gbé àwọn ọmọ wa, àwọn ẹgbẹ́ wa, àwọn ìyàwó wa, wọ́n máa gbé wọn pa. Kí wọ́n máa gbé wọn gba millions tí wọ́n fi rà bán. Èkíní tí mo rò pé ká kọ́ tàn káàkiri ni pé ká jẹ màálù mọ́. Ṣé a lè torí pé a jẹran ká mọ̀ pé màálù ń bọ̀ dá? Ṣé bàbá wa a gbọ́dọ̀ jíṣẹ́ yẹn fún gbogbo Yorùbá nílé? Èmi Ògúnwándé, èmi ò ti jẹran mọ́ èso 40 ọdún. Nǹkan kan ò sì ṣe mí. Ní ọdún tí ń bọ̀ ni wọ́n pé 100 ọdún. Nǹkan kan ò ṣe mí nítorí ẹ̀.
a gbọ́dọ̀ pẹran ti ní àbí tipátipá ní lẹ́ran màálù ẹran mi ń bẹ ẹ tẹ́ bá mọ̀ pé ìjẹkújẹ ẹran lẹ wá jẹ láyé ewúrẹ́ ń bẹ àgùntàn ń bẹ adìẹ ń bẹ èmi èjẹ kan ń bẹ ẹbẹ máa jẹ ṣé àti à ń pa wáyìí látò máa jẹran wọn. Mo tún máa gbowó wa. Látò máa lọ dáwó fún Ọlọ́run lọ́mọ iye bílíọ̀nù tá à ń dá lóṣooṣù fún Fúlàní kan náà tí wọ́n sì ń gbà tí wọ́n ń dá àpò tí wọ́n tó náà ọ̀pá wa run. Mo ọ̀rọ̀ gbogbo wa ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ tí Akintoye sọ yìí tí gbogbo wa ń sọ yìí ẹ wá ọ̀nà èèyàn wa tí ń bẹ nílé ẹ tàn ká ọ̀dọ̀ wọn pé àjẹmọ̀lú mọ́ àrùn tí ẹ̀ pọ̀ lára màálù èèyàn ń kó ikọ́ ọ̀fẹ́ ń bẹ oríṣiríṣi nǹkan lèèyàn ń kó ń bẹ màálù náà wọ́n fi ń jẹ oko wa wọ́n ti fẹ́ pa iṣẹ́ àgbẹ̀ run lọ́dọ̀ wa báyìí wọ́n bá dáko ẹ̀gẹ́ wọ́n dá màálù lọ́bẹ̀ wọ́n jẹ bọ́ bá dáko oṣù tó bá waṣu rẹ kalẹ̀ pé ọwà ọkọ̀ tí ọwà bọ́ kó lọ ọjà wọ́n dá màálù lọ́bẹ̀ wọ́n jẹ bí tí ogun yìí ó ti bẹ̀rẹ̀ láàrin wa ni pé ká má jẹ màálù kankan mọ́ ẹ sì má ṣe patí ìṣekúṣe tá à ń ṣe káàkiri ijó ayọ̀ ó dáa bẹ́ẹ̀ nígbà tí nǹkan bá tó wà ní ẹ̀rọ ìgbà ẹ̀rọ kọ́ la wà yìí gbógun ni patí ṣíṣe ẹ̀dẹ́kù bẹ́ẹ̀ bá lè patí ẹ mọ́ ṣe patí mọ́ tá a bá gbọ́ pé wọ́n gbé ẹnìkan níbìkan ká lọ bẹ̀ ká lọ bá wọn kẹ́dùn bẹ́ẹ̀ tó bá yẹ ká ṣe ń pa ẹ̀ nú igbó tí Fúlàní bá wọ̀ lọ ká lé wọn wọ bẹ̀ kan náà mọ̀ pé àìṣe dèdèrè mọ́ mo wí lẹ́ẹ̀kan pé ṣé àgùntàn rírà ẹ̀mí bẹ́ẹ̀ kó tó gbaṣu lọ́wọ́ ẹ̀ àwọn tí wọ́n ti wò pé ọ̀bọ lágídò nìwọ̀nyí lójoojúmọ́ wọn máa kó billions wá fáwọn ẹ jẹ́ á ronú o tí mo fẹ́ fi kúnnu. Ẹ ṣeun bàbá wa ẹ ṣeun adúpẹ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa n tó wá sọ́kàn mi ni pé àwọn ọmọ Yorùbá àmọ́ bá a ṣe ṣoríire nípa àwọn bàbá tí Ọlọ́run fi jíǹkí wa ẹ ti gbọ́ bàbá wa Àwíṣẹ́ ẹ ti gbọ́ wọn ẹ sì ti gbọ́ ọjọ́ orí wọn gbogbo ohun tí wọ́n sì ń sọ ó mú ọpọlọ lọ́wọ́ tí kì í ṣe díẹ̀ ẹ tún gbọ́ bàbá Banji Akintoye tí àwọn náà ń bá wa sọ̀rọ̀ ní ọ̀kan òjọ̀kan bẹ́ẹ̀ bá rí nǹkan míì mú lọlé lónìí ẹ fẹlẹ́ ìkún tí bá ń bẹ lọ́wọ́ rárá kò sí bò no kò sí bò rárá kò sí bò á dìbò mọ́ ó tó gẹ́ ẹ máa sọ fún wọn rárá kò sí bò torí wọ́n tún fẹ́ kọwọ́ wa bọ́ṣọ ọ̀lọ̀ ẹ ti gbọ́ tí àwọn bàbá wa Akintoye wọ́n sọ fún wa tó gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà lórí afọ́nrán yìí a lé ní 100 àwọn tá a wà lórí afọ́nrán àwọn míì ń gbọ́ wa níbòmíì tí a rójú wọn lórí afọ́nrán wọn bá àwọn tá a rójú nù tó ẹ jẹ́ kí a bára wa sòótọ́ ọ̀rọ̀ bá a bá tiẹ̀ mọ̀ ń tá a ṣe tá a bá tiẹ̀ fẹ́ rò ẹ jẹ́ ká wo àwọn tí bàbá kí ni wọ́n tún ń wá tí ìbá ṣe pé ìlọsíwájú ilẹ̀ wa ó yẹ ká fi wọ́n ṣe àwòkọ́ṣe kí ni àwọn bàbá wa fẹ́ gbà tí wọn ò tí ì gbà kí ni wọ́n fẹ́ rí tí wọn ò tí ì rí
ṣùgbọ́n wọ́n ń fún wa ní àpẹẹrẹ rere tí ó yẹ kí á tẹ̀lé kó lè bá a túbà kó lè bá a túṣẹ. Ọláyọmí ọmọ Kóìkí ó dọwọ́ ẹ. Kóìkí. Àtúrà rẹ lẹ o. Ẹ ṣé màmá mi tó dáa, a dúpẹ́ fún ohun tí bàbá lóríire, bàbá lálùbáríkà, bàbá tí ó kó gbogbo àwọn ọmọ ẹ̀jọ́ tí àwa ọmọ yín wá fi ń dá yín lójú pé àádúró tì yín lójú ayé yín ni Yorùbá nation ló máa wáyé, nítorí pé gbogbo ìgbà tí mo láǹfààní àti rí yín mo rò pé sójà ni yín, ẹ̀rù tó wá bẹ̀ mí pé tèmi ò bá gbégbésẹ̀ tó sáré kẹ́kẹ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ni ó ti yé gbogbo wa, ó dẹ̀ yé gbogbo àwọn ọ̀mọ̀yé tí ó wà lórí ètò. Ẹni tá máa pè nísìn èèyàn mi dáadáa, màmá alálùbáríkà kan náà tún ni, gbogbo wa la mọ̀ wọ́n, wọ́n ti ṣe bẹ́ńbẹ́, wọ́n dẹ̀ sì ṣe bẹ́ńbẹ́, wọ́n ní àgbà kì í tán lọ́jà, tàbí báwo ló ṣe ń pòwe yẹn, àgbà kì í wà lórí lọ́jà kórí ọmọ tuntun kó wọ́ màmá rí bá. Mo rántí nígbà tí èmi fẹ́ bẹ̀rẹ̀ agitation yìí, wọ́n fún mi ní orúkọ wọn, mo pè wọ́n dẹ̀ dá mi lóhùn, wọ́n ná ọmọ mi into fẹ́ gbé dání ǹjẹ́ ó tẹ̀ kọ́kọ́ mọ ara ẹ̀ dáadáa. Kí má fọ̀rọ̀ gùn, ẹni tí gbogbo wa mọ̀ náà ni màmá mi Erelú Lọlá Àyánrìndé, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. A very proud Yoruba traditionalist, was the first Black mayor of London, of the South London borough of Wandsworth. Àdúgbò tí mo mọ̀ dáadáa ní ribiribi tó ṣe, a nídìí wọn kọ́ wá tún wá bá wa ṣe ribiribi yẹn nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ bá mi tún wọn lẹ̀ kí a gbọ́hùn màmá wa kí wọ́n fi ọ̀rọ̀ bá wa sọ̀rọ̀. Màmá wa Erelú Àyánrìndé. Erelú Àyánrìndé. Ẹ bá wa unmute wọn kí a lè gbọ́ wọn. Àwọn ni mò ń gbìyànjú. Ẹ unmute ara yín o. Ẹ unmute ara yín. Kí ẹ fi ọ̀rọ̀. Okay. Ẹ unmute ara yín, Erelú, màmá wa Erelú Àyánrìndé. Mo ń gbìyànjú láti wá wọn. Ẹ jọ̀ọ́, ṣé orúkọ mi wà tí wọ́n ti wọlé ni? Ṣé wọ́n wà níbí pẹ̀lú wa ṣá? Ìyẹn tún ṣe pàtàkì. Èmi ò rí wọn o. Èmi náà ti ń wò wọ́n, mo mọ orúkọ tí màmá wa fi wọlé sórí ètò náà. Ó dáa. Okay. Ó dáa. Wọ́n ní wọn ò sí ní àárín wa. Alàgbà Victor Táíwò, mo ti tú yín lẹ̀. Á padà wá Erelú, but mo ti tú yín lẹ̀. Alàgbà Táíwò. Ẹ káalẹ́ o gbogbo ilé. Ẹ káalẹ́ gbogbo ilé o, ṣé ẹ̀ ń gbọ́ mi o? À ń gbọ́ yín dáadáa. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ sà. Ẹ ṣeun. Àkọ́kọ́ mo fẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tó gbé ètò yìí kalẹ̀. Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kán ṣe lásán o. Àṣẹ. Àwa ti gbé àwòrán yín síta, àfi tó bá jẹ́ pé ẹ fẹ́ ká rójú yín. Ẹ ṣeun.
èkejì ni pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi dáadáa tó wà lórí ètò bàbá àwíṣẹ àgbáyé ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá bàbá ìrókò nǹkan ṣàlàáfíà nìrókò àti ìyá ìwà o ẹ kú ọjọ́ mẹ́ta ẹ mo kí bàbá wa náà Professor Banji Akintoye bàbá ẹnu dùn juyọ̀ our great orator Ọlọ́run á jẹ́ kí bàbá Ọlọ́run á jẹ́ kán ṣe bàbá fún wa pẹ́ o. àṣẹ wá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà mo ti rí yín tó àìmọye ọdún nígbà tó wà ní BCOS mo rí pé ọpọlọ yín ó túbọ̀ ń peléke sí ni ọpọlọ yín ò ní jọba o. àṣẹ. ọ̀rọ̀ tèmi fẹ́ sọ mi ì mọ bó ṣe máa dùn mọ́ àwọn èèyàn nínú sí nítorí pé àrùn kan tèmi ní ilé ayé mi ni pé òótọ́ ni máa ń fi gbogbo ọjọ́ ilé ayé mi sọ wọ́n dẹ̀ ní òótọ́ korò ṣùgbọ́n mi ò lè ṣe kí n má sọ wọn bá lẹ̀mí lóko òótọ́ yẹn lèmi máa ń sọ nílé ayé tèmi ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kí la wí mà. ó ní òtítọ́ ló gbé ní jùkà. ẹ ṣeun ṣe rí ọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀ lónìí tó ń bá níta ló ká lára jù tó jẹ́ pé ó yẹ kí omi máa bọ́ lójú ẹ̀ èmi ni ó yẹ kí n máa sun ẹkún fún nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ òní ìdí ẹ̀ ni wípé bọ́lọ́run ṣe dá onúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ọlọ́run fún mi lẹ́bùn kí n máa rí ọjọ́ iwájú mo lẹ́bùn ẹ̀ púpọ̀ ó dàbí ẹni tó wẹjú ni wọ́n lẹ́ni tó wẹjú lẹ̀rù ń bà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lónìí gbogbo ẹ̀ ni mo ti rí ṣáájú kó tó dọjọ́ òní mo dẹ̀ pariwo mo kọ́ níwèé mo sọ lọ́rọ̀ mo ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ Nóà ni tó ń pe àwọn èèyàn pé ẹ̀kún omi ń bọ̀ wọn ò dáhùn ṣùgbọ́n nígbà tó tó bẹ̀rẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ sí ní já gìràgìrà òun ló ń ṣẹlẹ̀ lónìí gbogbo wa ń sá káàkiri sìn àti pariwo mo ti sọ wàhálà ń bọ̀ wàhálà yẹn ló wá dé báyìí kọ́lọ̀ ń kó wa yọ ọ́nú ẹ̀ ní ìyẹn ní èkejì ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa tí alá ń ṣe iṣẹ́ Yorùbá yìí tá alá ń jà fún òmìnira ó dàbí mò ń wá ẹṣin àti mi ò wẹ́ṣin mò ń wẹ́ṣin àti mi ò wẹ́ṣin gbogbo náà jọ bọ́ síta tán láwọn ń wẹ́ṣin ẹni tí ò wẹ́ṣin ló ṣáájú ó rí ojú ẹsẹ̀ ẹṣin tó sọnù ó fẹsẹ̀ parẹ́ ẹni tó ń wẹ́ṣin ìgbà tó máa débẹ̀ kò rójú ẹsẹ̀ ṣé rí gbogbo àwa tá à ń sọ pé à ń jìjàgbara ẹ̀kọ́ gbọ́ akọ́ ló ṣe lẹ́nu wa o mo ní ọ̀rọ̀ tí mo lè sọ tó pọ̀ mo rí ẹ̀rí tó pọ̀ dáadáa lórí ẹ̀ gbogbo bá a ṣe jókòó síbi ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń sọ wípé à ń jà fún òmìnira a fẹ́ òmìnira yẹn nǹkan míì là ń wá àwọn tó ń fẹ́ dẹ̀ níwọ̀n ní jẹ́ kó ráyè ṣiṣẹ́ yẹn so ìyẹn bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi ò ní pọ̀ ẹlẹ́ẹ̀kẹta ni wípé ṣé rí nǹkan ìbànújẹ́ tí ó bá mi ni wípé ibi tí nǹkan dé dúró nísìn ó yẹ kí gbogbo ká fọwọ́sowọ́pọ̀ ká fohùn ṣọ̀kan ká dúró lójú kan náà láì ṣe pé bóyá mo hùwà ìgbéraga ní ìhùwà ìgbéraga rárá nílẹ̀ Yorùbá lónìí àwọn tó bá mọ̀ mí á jẹ́rìí sí wípé ẹni tó ń pè ní ìjọba ó gbìyànjú nípa wípé kí Yorùbá wà lọ́kàn a ti ń ṣakitiyan ẹbọ ní ìsìn láti bí ọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n láti bẹ̀rẹ̀ lórí ètò wípé káwà lọ́kàn láti 1996 ni mo ti ń gbìyànjú yẹn títí di wákàtí tá a sọ̀rọ̀ yìí ṣùgbọ́n mo wá rí wípé káwà lọ́kàn yẹn ó dàbí pé kò ṣeé ṣe mo dẹ̀ ń sọ lé pẹ̀lú ìrírí mo fi ń sọ̀rọ̀ nítorí pé olóyìnbó ń pe kinní kan ní ego ṣé ẹni tá a bá fi rí ẹjẹ́ gbígbẹ́ méjì tó pé méjì mẹ́ta mẹ́rin márùn mẹ́fà méje ọ̀rọ̀ leadership crisis èmi jù ọ́ ìwọ jù mí ó máa wáyé òun dẹ̀ ló bá wa débi tá a dé lónìí nítorí pé ìmọ̀ wa ò ṣọ̀kan nǹkan tá a ní lọ́kàn kò jọ bákan náà now ìkẹni tí mo fẹ́ sọ tí mo fi káàdì ẹ̀ lẹ́nu wípé ṣé rí wàhálà tó dé bá wa ní ìsìn Ọlọ́run nìkan ló lè bá wa ṣe màá ṣàlàyé ẹ̀ tó jẹ́ pọ́lọ́ nìkan tọ́lọ́ ń bá rí ọkàn ẹni tí ọ̀rọ̀ yìí ká lára jùlọ nínú àwọn tó ń pera wọn lórí ẹgbẹ́ kọ́lọ́hún fúnra ẹ̀ gbéràn lọ́wọ́ dìde fún láti lè ti ja ìjà yìí ìdí tí mo sọ pé Ọlọ́run nìkan nítorí pé títí di àná alánà ni àwọn kan
pressurize mi ní UK pé Victor ìwọ ló máa ń ṣe agbátẹrù kákóyànjọ kí la tún fẹ́ ṣe báyìí mo sọ fẹ́ ni ẹ mo ní gbogbo ìgbìyànjú tí mo gbà nǹkan tí mo rí ń bẹ̀ ni pé kò ṣeé ṣe ṣùgbọ́n tí Ọlọ́run bá fẹ́ gbà wá ẹni tó fẹ́ lò fún wa á gbé dìde láti ràn wá lọ́wọ́ ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ o ẹ ṣé mo kí gbogbo ilé o. tó ẹ ṣeun o ẹ ṣeun adúpẹ́ bẹ́ẹ̀ ojú tẹ̀yìn fi wò náà kò sí aburú ń bẹ̀ ṣùgbọ́n adìẹ wa oúnjẹ ẹran oúnjẹ ìrẹsì ó lóun ò léyín ṣáwọn tó léyín ṣé wọ́n ń jòkúta ni àwọn ọmọ Yorùbá wọ́n ń gbìyànjú wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà gẹ́gẹ́ bí ètò tí wọ́n ṣe sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí à ń retí pé kí wọ́n ó sọ̀rọ̀ a rí wọn lórí afọ́nrán ṣùgbọ́n ní àsìkò yìí kó tó di pé a bọ́ sí abala kejì èyí tí wọ́n pè ní plenary session tí màmá Fàlẹ́ amòfin wa yèyé lófin Fáṣákin wọ́n mọ̀ fà wọ́n lé wọn lọ́wọ́ nígbà tá a bá débẹ̀ ṣùgbọ́n kó tó di ìgbà náà òní ní ọjọ́ bíi bàbá wa Awólọ́wọ̀ ó ṣe pàtàkì ẹnìkan ti sọ̀rọ̀ tí wọ́n sọ lọ rẹpẹtẹ mo fẹ́ pe ẹnìkan tó ní ọ̀rọ̀ pàtàkì láti sọ nípa ọjọ́ bíi bàbá yìí Adéyínká ọmọọba Sàǹdà n ó fún ọ ní ìṣẹ́jú méjì Adéyínká ọmọọba Sàǹdà ọmọ bàbá Yájì. Mo dúpẹ́ máa o mo wà ń bí o mo ń jẹ yín o. Àti ajá rẹ̀ dà. Àfojú ayé ṣe lé. Àwọn òkùnkùn wọ́n á fi inú ọ̀run ṣàtẹ̀gùn. Àwọn ọ̀run gbé ní ń bá wá wọlé ọ̀tá lulẹ̀ àwọn ọmọ yìí gbirigbiri wọlé olóde. Ọmọ alára a máa polówó rẹ̀ nílé ara. Ọmọ ajérò a máa polówó nílé ìjérò. Tẹ̀sí ń bá pé òbí kò ṣolúwo mi o. Mo ṣe bá àwọn bàbá mi tó wà ń kalẹ̀ àti gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáńlá ayé o. Máa ń sọ ní àwọn èèyàn kan àmọ́ bí tí wọ́n ti ń sọ̀rọ̀ mi ò rò pé lọ́dọ̀ rẹ ni mi ò sì fẹ́ ó dáa. Àwọn tí àwọn bàbá wa tó ń sọ̀rọ̀ yìí ṣe rí èní yìí ọjọ́ ńlá nílẹ̀ Yorùbá
lẹ́nu ọjọ́ yìí meeting tá à ń ṣe yìí ọjọ́ ńlá nílẹ̀ Yorùbá. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé bàbá wa Àwíṣẹ́ Àgbáyé tí wọ́n wà níkàlẹ̀ àti bàbá Banji Akintoye táwọn náà wà níkàlẹ̀ yìí. Torí ní ètò kan tí mo ti máa ń bá wọn dá sí níjọ́ Sunday, mo máa ń sọ pé àwọn àwòrò ṣàṣàdà. Mo dẹ̀ máa ń sọ pé àgbà méjì ló wà, àgbà àyà àti àwọn àgbàlagbà. Àwọn àgbàlagbà ló jókòó tì wá lénìí. Wọ́n fún wa tí wọ́n tó wa sọ́nà. Àwọn àgbà méjì tó dẹ̀ jókòó tì wá lénìí yìí, wọ́n mọ Awólọ́wọ̀ dáadáa. Àwọn Awólọ́wọ̀ lo ọgbọ́n bàbá Banji Akintoye dáadáa, wọ́n sì lo ọgbọ́n bàbá wa Àwíṣẹ́ Abímbọ́lá dáadáa. Àwọn bàbá wa Àwíṣẹ́ yìí, àwọn ni wọ́n bí àwa. Àwọn ni wọ́n wò wá dàgbà, gbogbo èdè, gbogbo ọgbọ́n ìmọ̀, àwọn ni wọ́n kọ́ wa. Wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ kan. Suleiman Ọlákà, ẹ bá wa pa kíní yín o, ó ń disturb alàgbà tó ń sọ̀rọ̀. Ṣé alákàlẹ̀? Okay, ẹ ṣe ń gbọ́sà. Ọlákà Suleiman. Ṣe rí bàbá Ògúndé, wọ́n pe Awólọ́wọ̀ ní Àjàgùnmàlè. Ká tó parí ọ̀rọ̀ ìní, màá fẹ́ jẹ́ kí bàbá wa Àwíṣẹ́ kí wọ́n sọ fún wa significance ìtumọ̀ Àjàgùnmàlè tí í ṣe olúwo òde ọ̀run. Màá fẹ́ kí wọ́n ṣàlàyé. Ó dá máa sọ̀rọ̀ lọ, mo ti pa wọ́n lẹ́nu mọ́. You muted the speaker himself. Introducing the professor. Sorry, we can't hear you. Àgbọ̀ ẹ mọ́ o. Àgbọ̀ yín o, ẹ on mute. On mute o. Mo ní pé àwọn bàbá mi, mo fẹ́ kí wọ́n sọ fún wa, bàbá mi Àwíṣẹ́, kí wọ́n sọ fún àwọn ọmọ Yorùbá ní tí ń jẹ́ Àjàgùnmàlè tí í ṣe olúwo òde ọ̀run. Ìdí tí Ògúndé fi pe bàbá Awólọ́wọ̀ ní Àjàgùnmàlè. Torí gbogbo ọ̀yà ní pera rẹ̀ lódún ilẹ̀ Yorùbá nìsín, wọ́n ń wọ glasses Awólọ́wọ̀, wọ́n ń dé fìlà Awólọ́wọ̀, wọn ò níwà Awólọ́wọ̀ lọ́wọ́. Ó ṣeun. Mo dẹ̀ fẹ́ mú ìwé Awólọ́wọ̀ yìí kí fi àwọn èèyàn tí mo kà ń gbà mo kéré. Mo dẹ̀ fẹ́ tọrọ gáfárà lọ́wọ́ ìyá mi Adéṣọlá Yusuf láti ka little paragraph kan. Torí àwọn bàbá wa jókòó, àwọn bàbá wa tó jágbàlagbà dáadáa ńlẹ̀ Yorùbá, àwọn àgbàyà pọ̀, ṣùgbọ́n àwọn àgbàlagbà dáadáa rèé. Paragraph tí mo fẹ́ kà nínú ìwé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kọ́ 1960 ni. Mo dẹ̀ fẹ́ káwọn àwọn bàbá wa náà kàn address ẹ̀. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nínú ojú ìwé 166 nínú ìwé wọn. Wọ́n ní the Yorubas were a highly progressive but badly disunited group. They paid lip service to a spiritual union and affinity in a common ancestor, Oduduwa. But in all their long history, they had waged wars against one another. When the Portuguese and the British had visited their coasts in the course of their slave trade, the Yorubas had shown no qualm of conscience in conducting violent and merciless slave raids on one another. These intertribal wars and slave raids had come to an end under the so-called Pax Britannica, but the mutual hatred and hostility which were attendant on them lingered for so long. Ìtànkítàn táwọn èèyàn bá ń pa nísìn, ní tí ó kó wa jọ ni kí wọ́n máa ṣe. Lọ́ba níjòyè kan kó wa jọ. Fúlàní ti wà nílẹ̀ Yorùbá ti pẹ́.
láti Ọ̀yọ́lé 1550 ni wọ́n ti kọ́ mọ́ṣáláṣí sọ́yọ́. Ọ̀yọ́lé Ìwó 1655, Ìṣẹ́yìn 1760, Ṣakí 1790, Òṣogbo 1889. Wọn ò rọ́wọ́ mú àfìgbà táwọn bàbá wa bẹ̀rẹ̀ sí máa bára wọn jà tó ń pè tara wọn. Mo fẹ́ káwọn bàbá wa tí ń dàgbàlagbà yìí bẹ àwọn ọmọ Yorùbá ká gbára wa jọ, káwọn ọba wa àtàwọn aráàlú ká gbára wa jọ, ká má dìtẹ̀ ara wa. Ní tí mo fẹ́ wí nìyẹn o. Ẹ ṣé. Ó ṣeun o, Adéyínká, ọmọ bàbá ìyá jìyà, ọmọ àgbànàkú kì í yàrá, ọmọ tí ẹkùn bá bí ẹkùn ní ó jọ, ojúlówó ọmọ Sàǹdà. Ó ṣeun, ọgbọ́n rẹ ò ní dópin. Níbo ló tiẹ̀ ti fẹ́ rí tiẹ̀? Abínibí ó yàtọ̀ sí ability. Ọmọ bíbí bàbá wa Sàǹdà, ọmọ àwòdàgbà bàbá wa Àwíṣẹ, tọ̀túntòsì ó ní ó fi kọ́gbọ́n, ọgbọ́n rẹ ò ní dópin. Ó ṣeun. A lọ sí abala èyí tí wọ́n pè ní plenary session, ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ ẹ dákun, ẹ foríjì mí. Kó tó di pé mo lọ, àwọn èèyàn méjì ni mo fẹ́ pè, ṣùgbọ́n ẹ ti ẹ̀ wà lórí afọ́nrán dáadáa tí mo ti ń wá wọn, mi ìwà mọ̀ bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Ní àsìkò yìí mo fẹ́ pe ọ̀gá mi pàtàkì tá a bá ń sọ̀rọ̀ ìròyìn. Irú wọn pàtàwà ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ táka ìròyìn ní ṣókí. Àwọn kọ ìròyìn, ọ̀gá akọni akọ̀ròyìn làwọn. A máa wò wọ́n lókèlókè ni. Àwọn náà ni alàgbà akọgun, àwọn onígègé tí wọ́n fi gègé dára, tí wọ́n fi gègé ṣe nǹkan dáadáa. Irú wọn lèmi pè ní amúdàsílẹ̀, àfigègé dá ọmọ lẹ́kun àríṣe kọ́ńdúkọ́ńdú tí wọ́n máa fi gègé tí wọ́n ṣe nu. Wọ́n máa fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, wọ́n máa fi kọ́ àwọn èèyàn lóye. Àwọn náà ni akọgun Tọ́lá Adéníyì. Wọ́n wà lórí àwọn tó yẹ kí wọ́n ó sọ̀rọ̀ lónìí. Mo sì ti ń wò wọ́n, mo ti ń wá wọn ní méje mẹ́jọ, ṣùgbọ́n Ọlọ́run ti fún mi rí, mo ti rí wọn ní ìsìn. Akọgun Tọ́lá Adéníyì. Ṣé ẹ ń gbọ́ mi? À ń gbọ́ yín, ṣùgbọ́n ṣáà lè rí yín. Òun náà ni mò ń wo, mi ò mọ bóyá tó pé oko ni mo ti wá ní Ìjẹ̀bú, mi ò ríra mi mọ́, mò ń wo. Ọ̀dà ó yẹ ká rí yín. Ẹ ti rí mi báyìí. Ṣé wàá ní a rí yín, ó di dandan ká rí yín. Ẹ ṣe púpọ̀, mo kí àwọn bàbá mi méjì tó wà ní ìkàlẹ̀. Mo kí bàbá Àwíṣẹ, mo kí bàbá Banji Akintoye. Ẹ sì gbà mí láyè láti kí Victor Taiwo, ọkùnrin 25. Ajúṣe fún wa o, inú mi dùn pé àwọn àgbàlagbà wọn rójú ráyè fún ilẹ̀ Yorùbá láti bá wa péjọ ní ètò yìí. Nǹkan tí màá sọ ni pé kí Ọlọ́run Olódùmarè bá lọ́rọ̀ ẹ̀mí wọn, kí gbogbo àwọn tó sì ń ja ìjà àjàgbára yìí kán dàgbà kán darúgbó, kẹ́nìkankan má kú nínú wa. Nígbà tí òmìnira bá dé, tí a bá ní Yorùbá nation wa, kí gbogbo wa ká wà láyé ká sì lè túbọ̀ máa túnlẹ̀ Yorùbá ṣe, ká máa gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Ọlọ́run á fún wa ṣe o. Wọn ò kó wa lógun, wọn ò kó wa lórí, and ọkàn mi balẹ̀, mọ́ ní ìgbàgbọ́ pé ogun àjàyè la máa jà léyìí tá wà lórí èyí. Kò sí ẹnìkan, kò sí ẹranko kan tó máa rìn wá láti ibì kan láti wá pa wá jẹ lórílẹ̀-èdè Yorùbá.
ẹ kú iṣẹ́ o. Yusuf mo kí yín o, ẹ ń ṣiṣẹ́ gan o, Odùduwà dúró tì yín o, Odùduwà gbè yín o. Lẹ́ẹ̀kan sí gbogbo ata péjọ ní ìjókòó yìí, mo dúpẹ́ mo kí yín púpọ̀. Gbogbo nǹkan tó lókàkú bá ní, tó bá jọ̀bẹ lèèyàn ní, tó bá jàdá, tó bá yéyín, tó bá jẹ́ àkó nǹkan kí nǹkan tí wọ́n bá ní ló máa fi jà ìjà yìí o. Mo sì fẹ́ bẹ Victor Taiwo pé nílẹ̀ Yorùbá gbogbo ọ̀nà ló wọ ọjà, gbogbo ọ̀nà ló wọ ọjà. Tí gbogbo bá ti mọ̀ pé ọjà là ń lọ, ọ̀nà tó lókàkú bá mọ̀ láti tọ̀ láti wọ ọjà ẹni kó tẹ̀lé, ká sáà rí pé adélẹ̀ lè rí. Bẹ́ẹ̀ ló máa rí o. Ní ilẹ̀ Yorùbá àwọn míì máa ń ṣe nǹkan ní ìdákẹ́jẹ́jẹ́, àwọn ẹlòmíì dẹ̀ máa ṣe tiwọn ní gbangba. Ọlọ́run kò fún wa ṣe o, ká máa fi ọgbọ́n ọlọ́gbọ́n ní òkè jẹ́ ká pé àgbà ń wéré o. Gbogbo àwọn tó jẹ́ adarí àwọn Fúlàní tó ń dà wá láàmú kò sẹ́ni tó mọ̀ wọn o, àwọn mẹ́rin tó darí wọn rárá, àwọn lè sọ pé lágbájá àti lágbájá ló ń ṣe. Òun náà sì ti fi mú wa jẹ láti ọjọ́ yìí. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó dáa kó jẹ́ pé ẹni tó gbé èkù àdá fún wa ká tẹ̀ máa mọ̀, ká kàn máa rí pé èkù àdá wa ó ń ṣiṣẹ́. Àbọ̀mí rèé, Ọlọ́run á fún wa ṣe o. tó ẹ ṣeun bàbá Akọgun Tọ́lá Adéníyì, ọgbọ́n yín ò ní dópin. Mo rí yín, ohun tó ṣẹlẹ̀ ni pé a gba ìbéèrè láàyè, ṣùgbọ́n àwọn kan tí wọ́n lè sọ̀rọ̀ ní ṣókí, àwọn àgbà tí ń bẹ láwùjọ wa. Bàbá Adéníran Adébóyè, mo rí yín ṣùgbọ́n n ò rí fọ́tò yín. Bẹ́ẹ̀ bá lè túra yín lẹ̀, ẹ láǹfààní láti túra yín lẹ̀ ṣe sọ̀rọ̀. Ok, ṣé ń gbọ́ mi báyìí? À ń gbọ́ yín bá tiẹ̀ lè rí, à ń gbọ́ yín ní ṣókí ká tó wá bọ́ sí. Ok, ẹ ṣeun olóòtú. Mo kí àwọn bàbá wa àwíṣẹ́ àgbáyé pé wọ́n kú iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe fúnlẹ̀ Yorùbá láti ẹjọ́ yìí. Àgbà wọn á dalẹ̀ wọn á kó wa jẹ pẹ́. Mo sì kí ọ̀jọ̀gbọ́n Banji Akintoye tí àwọn náà jẹ́ bàbá wa tó ń jó lórí nílẹ̀ Yorùbá. Àwọn náà kú iṣẹ́ tí wọ́n ń ṣe nílé o. Èyí táwa ń ṣe nídàálẹ̀, àwọn náà lè bàbá ẹgbẹ́ Oòduà Foundation tí èmi jẹ́ alága rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Tọ́lá Adéníyì ṣe sọ nísìnyí, àwọn tí wọ́n jẹ́ olórí àánú àwọn ọ̀tá wa àkùkù mọ̀ wọ́n, abẹ́rẹ́ wọn ti ṣiṣẹ́. Àwọn tó jẹ́ olórí nínú àwa náà tí láti pilẹ̀ṣẹ̀ tó ń tọ́ka bí ká máa gbà lọ. Nínú wọn là ń ṣe ọjọ́bí rẹ̀ lónìí, ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Gbogbo nǹkan tá a ti ń ṣe láti 1951 tí ò bá ṣe ṣáájú ẹ̀, Awólọ́wọ̀ ló tọ́ka rẹ̀. So òun ni ó jẹ́ kí n mọ̀ pé mo fẹ́ dá sí ọ̀rọ̀ Awólọ́wọ̀ àti bó ṣe bá ṣe débi tá a dé lónìí. Èmi ò sọ̀tàn lọ títí ju pé ìgbà tí wọ́n dá ẹgbẹ́ Afẹ́nifẹ́re lẹ̀ 1951, ọmọdé ni mí gbà náà mo wà ní skul. Wọ́n sì ń lé mi kúrò skul lóṣooṣù nígbà tí mi ò rówó skul san títí di December 1954. £3.11 tí mo jẹ African Church School nígbà yẹn mi ò tí ì sádò ní olómi. Ṣùgbọ́n January 1955 báyẹn dá school free education bẹ̀rẹ̀. Ohun tó jẹ́ kí n mẹ́nu kàn yẹn ni pé ọ̀tọ̀ ni kí èèyàn ó jẹ́ apàṣẹwàá tí ò lọ́gbọ́n, tí ò níyì, tí ò nífẹ̀ẹ́ sáwọn èèyàn tó ń pàṣẹ lé lórí. Ọ̀tọ̀ ni kéèyàn fẹ́ràn àwọn tó ń jọba lé lórí kó sọ àwọn èèyàn rẹ̀ bíi kára ẹ̀. Irú ẹ̀ ni olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jẹ́ fún ilẹ̀ Yorùbá. Ọlọ́run ló fi jíǹkì wa nílẹ̀ Yorùbá.
àtọwọ́ Yorùbá sì ni Ọlọ́run ti fi Awólọ́wọ̀ jíǹkì àwọn èèyàn dúdú ní gbogbo àgbáyé. Tí a bá wá ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́ kó lè bá a dùn, a rí i pé àwọn àgbà sábẹ́ rẹ̀ akóra wa jọ lóríṣiríṣi ìgbà pé bí nǹkan bá ṣe rí ọ̀nà tí Awólọ́wọ̀ àbí Awólànà ní ká pè ní tó là sílẹ̀ fún wa pa lè tọ́. Ìgbà tí mo dé University of Ibadan 1963 mo bá Banji Akintoye ń bẹ̀. Kódà mo sápò ní government college tí mo ṣe débàdàn Action Group Student Union lájọ ń ṣe. Ibi tí ọ̀rọ̀ wa dé dúró by 1993 tí ó fi di pé ọ̀rọ̀ dìbò lọ́ọ́ yà mí. Ó ní wọ́n fi láti lọ dá gbogbo àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá oríṣiríṣi ẹgbẹ́ sílẹ̀. By 2005 and 2003 ó ti dàbí gba pé Awólọ́wọ̀ kọ́ wa. Ó ti ń kọ́ láti 1947. Ó ní pé Nàìjíríà ò lè tò tá a bá ṣe cultural democracy. Ìyẹn ni àwa kan fi kóra wa jọ 2003. No, ṣé èwo ni ṣe ṣáàtì? Ṣé o rí bùbá? No. Tá a ṣe nǹkan tí. Kò sí lè máa wọ ṣáàtì mo lè wọ ní bọ́ọ̀dù máa rí ṣáàtì ní o. Ó dàgbà pé ẹni méjì ló tọ́. Hello. Kò sí lè tó dá yọ̀ mú. Gbọ́dọ̀ bá dẹ̀ mú wá lọ́dà. Ìwé tó tìdí rẹ̀ jáde. Ó ní a pè ní the imperative of cultural democracy. Ṣẹ́gun Gbádégẹṣin àti Rọ́pòṣeko ní ló edit ìwé yẹn. Mo rọ gbogbo àwa tá a wà níbí àtàwọn tá a lè sọ fún pé kí wọ́n wá ọ̀nà tí wọ́n fi máa rí ìwé yẹn lọ́wọ́ ara wọn. Ẹ ṣeun o bàbá. Lẹ́yìn yẹn, a tún wá ṣe ìwé míì tí wọ́n pè ní 50th anniversary of free education. So mo fẹ́ kí gbogbo wa rí ọwọ́ sí ìyẹn náà. Ìkẹta tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé mo bá àwọn ẹgbẹ́ tí wọ́n dára wọn sílẹ̀ nísìn mo bá wọn yọ̀. Ó jẹ́ àfikún fún Oòduà Foundation tó jẹ́ pé think tank ló náà. Banji Akintoye ni alága àkọ́kọ́ gẹ́gẹ́ bí mo ṣe mọ̀. Tèmi tó di alága. Ìjọ tí Oòduà Foundation ṣe lọ́dún tó kọjá, ó ní pé a pe àwọn oríṣiríṣi ìpàdé tí a pè ní ìràpadà ilẹ̀ káàárọ̀ òjìire. A bá àwọn ọba ilẹ̀ Yorùbá sọ̀rọ̀. A bá àwọn òṣèlú ilẹ̀ Yorùbá sọ̀rọ̀. A sì bá àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ sọ̀rọ̀. So ìlọsíwájú ni ìtẹ́ǹṣe lónìí jẹ́. Ibi kan láti bẹ̀rẹ̀. Irú ìlọsíwájú bẹ́ẹ̀ kọ́lọ́hún máa fi sí àrọ́wọ́tó àwa ọmọ káàárọ̀ òjíire. Ẹ ṣe kó bàbá. Ok, ṣé ok. Màá jẹ́ kẹ́ ẹ parí ọ̀rọ̀ yìí, mo kàn ń. Oh, ok. So ibi tí a bá dé nìyẹn, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Jàǹgbá sí àríyá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ọ̀nà kan ò wọjà. Ṣùgbọ́n tí gbogbo wa bá gbárùkù fún ta fẹ́ ṣe. Ó jẹun ni. Tí a fi ìlànà láti ṣe. A ò ní jẹ́ sílẹ̀ wa. A fi dúró kó jẹun. Ẹ ṣe ẹmí ara yín ẹ̀yin tẹ̀ ń dúró kó jẹun ńlẹ̀ ti sún. Ṣèbí bí lọ lọ. Ó ńlẹ̀ ti sún ṣèbí bẹ́ẹ̀ ló ń lọ jẹun. Ọkùnrin tó ń sọ̀rọ̀ oúnjẹ ní ẹni tó ń sọ̀rọ̀ yẹn ní ìsọ́pù wa náà ẹ̀jẹ̀ kúrò meeting tẹ̀ bá ní interest lóde. àti mute gbogbo àwọn èèyàn tí wàá jẹ́ gbàdàmọ́ sí alákòóbá. Ẹ ṣeun wo bàbá wa Adébóyè. Ẹ ṣeun àbí Fúlàní ni wọ́n. Mo ti ní kí gbogbo Fúlàní ó pòórá bí iṣó, èmi ò rò pé Fúlàní làwọn. Bàbá yẹn pé Fúlàní ni wọ́n ó ti. ló wá dé tó wá fi stop bẹ́ẹ̀. Ẹ ṣeun, ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú. Ẹ ṣeun wo bàbá wa
Adébóyè ní ọ̀rọ̀ tí ẹ ti bá wa sọ tó a máa tẹ̀síwájú ọjọ́ rebi àná á kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ti wà níkàlẹ̀ láti àárọ̀ ẹ jẹ́ kí n fà yín lé Ọláyọmí Kóìkí lọ́wọ́ kí ó bá wa ṣe àfihàn ètò tí ó kù kó bá wa pe Yèyé Lófin sí orí ọpọ́n kí a máa bá ètò lọ ẹ ṣeun a dúpẹ́ Kóìkí ó dọwọ́ ẹ. Kóìkí mo ti tú ẹ sílẹ̀ o. Kóìkí o ti wà lórí ọpọ́n. Bẹ́ẹ̀ ni màmá mo kí yín lẹ́ẹ̀kan sí màmá mi Yèyé tí àtijọ́ ń gbètò náà ẹ má jẹ́ kó tí ì sú gbogbo wa àwa tí à ń bá ètò yẹn lọ nítorí ẹ̀ mo ṣe ní ká gbé omi sẹ́gbẹ̀ẹ́ torí pé ọ̀rọ̀ tó wà níwájú wa ó dà pé àwọn dádì kan sọ lẹ́ẹ̀kan pé oorun á máa dínkù lójú wa èmi ò tẹ̀ mọ̀ bí atágo mẹ́rin bá ti ń lù ṣe máa dàbí pé ilẹ̀ ti mọ́ ni torí ọ̀rọ̀ Yorùbá ó láti jẹ gbogbo wa lógún tọkàntọkàn ẹni tí aláǹfààní tí a máa ní kó tó bá wa sọ̀rọ̀ nísìnyí ti ṣe ń wo program yẹn lọ ó dà pé bàbá wa prof ti bá wa sọ̀rọ̀ bàbá wa Victor Taiwo ti sọ̀rọ̀. A ti bọ́ sí plenary session pẹ̀lú Yèyé Lófin Janet. Okay. Fàṣàkì. Olúṣọlá. Ẹ jẹ́ kí àwọn wọlé kí wọ́n bá wa sọ̀rọ̀ lórí fúngbà díẹ̀ torí pé àsìkò tí ń lọ kalẹ̀ láǹfààní bí a máa níyàn bí méjì mẹ́ta àfẹ́ really gba question àfẹ́ káwọn èèyàn send a question wọn sí wa torí pé tá bá bẹ̀rẹ̀ sí pé ká fi question sílẹ̀ a lè má kúrò lórí ìjókòó yìí àmọ́ ẹ jẹ́ kí àwọn màmá wa náà kí wọ́n bá wa fi ohùn díẹ̀ sílẹ̀. Mo rò pé àkànṣe ètò ní ti abala ti Yèyé Lófin plenary session Yèyé Lófin ṣe ti wà lórí ọpọ́n ẹ túra yín lẹ̀. Ẹ bá wa tú wọn sílẹ̀. Mo wà ń bẹ̀ ń wò mí báyìí èmi náà ń wò yín. Ẹ tó wá padà ẹ bá wa gbóhùn sókè. Ẹ jẹ́ ṣe signal ṣe rọ́wọ́ mi ẹ máa wò káàkiri tẹ́ fi máa rí ẹni tó ń juwọ́ báyìí. À ń wò náà báyìí ó dà pé mo ti rí ọwọ́ yẹn. Mo ti rí ọwọ́ ó dà pé lo glasses. Tó bá pẹ́ ilẹ̀ kọ́kọ́ rí wọn ẹ bá mi yàwòrán wọn èmi ń gbóhùn ṣùgbọ́n mi ò rí wọn. Mo lo glasses. Àmọ́ mọ̀ yín dáadáa. A rí wọn mà we can see her. Àwọn ni wọ́n dáa jù láàrin wa. Ẹ ṣé o Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà dáa o. Hi, Kazi. But this one I'm buying, the water, I don't understand. I brought you water. Nígbà tá a bá tún mute gbogbo wa la ti ń ṣe ìpàdé látọjọ́ tó ti pẹ́. Àwa ọmọ Yorùbá ojú kan náà la máa wà tí a ní ṣe àtúnṣe tó yẹ ká ṣe ara àrùn ta nínú. Ẹ dákun tẹ́ ẹ bá mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ kò bá tiwa mu kí ló ṣe tẹ́ ẹ lè mute ara yín. A lè dọ́gbọ́n mute gbogbo wa ṣùgbọ́n àwọn tó yẹ kó sọ. Kàn tiẹ̀ yẹsẹ̀ kó yẹsẹ̀ kúrò lórí platform. Mo rò pa tí ìbá ti ṣe pé Fúlàní ló tẹ̀lé yín wá ẹ mute ara yín bẹ́ẹ̀ bá mute ara yín tẹ̀ ń sọ̀rọ̀ tí ò bá ra wa mu á pè yín lọ́mọ Fúlàní kò sì yẹ ó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Yèyé Lófin Fàṣàkì. Àwọn kò sí yín ó yẹ kán lè máa lè pick out àwọn tó bá ń make noise kí nìyẹn máa highlight wọ́n máa rí kọ́kọ́ dẹ̀ mute. Ẹ káàsán ẹ̀yin bàbá àti ìyá mi o gbogbo ẹ̀yin mo rò pé mi ni mo fẹ́ kéré jù nínú gbogbo yín bí yìí tó gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi mo kí yín o a kú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá a ṣeé ṣe fún wa o a ti gbọ́ gbogbo bí a ti ṣe sọ̀rọ̀ lóríṣiríṣi látọ̀dọ̀ àwọn bàbá wa Àwíṣẹ́ títí dọ́dọ̀ bàbá wa dàdí Banji Akintoye
àti gbogbo àwọn tó sọ̀rọ̀ náà tó sọ̀rọ̀ síwájú àtàwọn tó tún ṣe bí ẹni sọ̀rọ̀ against náà ẹ̀yẹ gbogbo ẹ̀ náà ni ó dáa bó ṣe bí gbogbo àjọ ṣe yẹ kó rí náà nìyẹn sódà tá a lè mọ odó tí a máa da ọ̀rá sí. Janet Fashakin ní orúkọ tèmi, agbẹjọ́rò ni mo ń ṣe nílùú Amẹ́ríkà, mo ti ṣiṣẹ́ nọ́ọ̀sì darí nílùú Nàìjíríà àti ní England. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Ọlọ́run á jẹ́ kó dára. Àwa náà ti bá yín wà lẹ́nu ẹ̀ náà ó tó jọ́ mẹ́ta kan náà. Láìkí gbogbo nǹkan tá à ń rí kídẹ̀ nìdí torí pé ẹnu Yorùbá kò kí ń kò. Àwọn Yorùbá àwọn ló dàbí Democrat rí. Àìgbèjà ara wa, àìran ara wa lọ́wọ́. A máa ń tara wa fún ọ̀tá. Owó dẹ̀ sì jẹ́ nǹkan tó jẹ́ pé ìgbà tá à ń dàgbà ń tẹ́ fi kọ́ wa ni wípé ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ nìyí. Ṣùgbọ́n àwọn tá à ń wò náà níwájú pé kán lè jẹ́ ká rí example nǹkan tó ń jẹ́ iyì. Owó kò jẹ́ kán mọ nǹkan tó ń ṣe. Gbogbo ọ̀rọ̀ tí Fúlàní ń ṣe lórí ilẹ̀ wa lónìí báyìí ọ̀rọ̀ owó ni. Gbogbo bọ́n ṣe ń pa àwọn Yorùbá tó bá ti lọ sọ́dọ̀ ọba kan àbọ̀ lọ sí kìkan tó bá ti gbé ṣaka owó Ghana must go, ọ̀rọ̀ máa yí padà ni. Ìmọ̀ tọ́lọ́run bá dá wa padà sí ipò ọmọlúwàbí tí a rí lè sọ wípé a jẹ́ gbogbo nǹkan á dára. Our plenary session is the next one. So ẹni bínú sí mi tí mi bá lè fi gbogbo ẹ̀ sọ Yorùbá ò ní mo ṣe kọ́kọ́ sáré sọ Yorùbá kẹ́lẹ́ mọ̀ pé mo gbọ́ ṣùgbọ́n mo lè má lè sọ gbogbo ẹ̀ ní gbogbo Yorùbá. Mo dẹ̀ mọ̀ pé gbogbo wa náà kì í ṣe pé gbogbo ẹ̀ náà ni gbogbo wa náà kúkú fi gbọ́ Yorùbá òun náà kan tiraka náà ni Ọlọ́run á ràn wá lọ́wọ́. Under this plenary session, we have 10 minutes insight on the proposed constitution of the interim Yoruba National Global Directorate. And after that, we also have, from what I'm reading, is that we want to set up a parliament, a national parliament, even from this August gathering. And then there are other groups, other things, other committees that will come out of it. And I think that's one of the main reasons why this thing was constituted today. This meeting was constituted for Saturday, so that it will not affect Yoruba Day's program on Sunday. And before we go on, I'd like to read an address that I have been asked to deliver. And I call it being the text of address by Dr. Janet Fashakin as the chairperson of the Yoruba Constitutional Conference, organized by the Coalition of Yoruba Interest Group, London, United Kingdom, held on the 6th of March 2021. All protocols duly observed. Ladies and gentlemen, I welcome you to this event, a turning point in the historical development of our nation. Our future and the future of generations yet unborn lay on our shoulders, and the decision, actions, and our unity of purpose, our ability to share the toga of this unity and embrace in one brotherhood will determine the fate of over 60 million Yoruba people, not just in Yoruba nation, but also all over the world. It is so important that we hold the delicate destiny of our nation on our hands. Let me remind you that the struggle for a Yoruba nation is over 70 years old, and we cannot continue to disappoint our by our tardiness, selfish interest, political incompetence, and treachery. The trend of political events in Yoruba today, and the real threat, there's a global property that is making noise there. Maybe I need to cut him off. Can we all have? They are all cut off. I can go ahead and. All right. All right, ma. Okay. Now, the trend of political events in Nigeria today and the real threats to our existence are particularly good reason to prepare our minds against the onslaught going on in Yoruba land. The Fulanis during raid on our communities is just one of their long and well-orchestrated agenda to subjugate other ethnic nationalities. We cannot continue to pretend as if we do not see these aberrations, even if our brothers and sisters holding political offices pretend as if the times were normal. We can only do so at our own peril. Today, ladies and gentlemen, we need to achieve two things in this meeting: an interim Yoruba National Parliament and an adoption of a name for our nation. In addition to this, we need to institute the Yoruba Parliamentary Commission, adopt national anthem that we already have,
and the national flag that we have so many of. We need a national identity and passport. We propose the use of the Western Region coat of arms and also come back at a time to be determined by the interim parliament with sample of a national passport and national card with electronic features. The parliamentarians will be asked to determine the next meeting, which must be within the next few days. In fact, if we are to be taken serious by any nation, it is high time we began to demonstrate unity of purpose and unity of action. Presently, the situation where we will go on public protest and with a different colors of national flag does not represent who we are, and neither does it show us as a serious people. Also, a situation where different Yoruba agitating organizations would have right or access to international bodies like the UN and other global organizations as our representative is an insult to our collective sense as a united people with common purpose and general good to our people and God. I must mention that this modest step we are taking today should be a sign for unification of our corporate purpose. We need more hands on deck, and our people should feel free to come forward to render services based on their professional calling or as a friend of the Yoruba nation. I like to call for contribution as we lay foundation for a future that posterity will judge us either as heroes or as villains. And before we go on, I'd like to call, one second. I'd like to call Barrister Olashupo Ojo. If you are in the house, can you identify so that the host can be able to bring you up? And I want to say thank you very much for listening to me. I'm a woman in your midst, but I believe that I have been around also. I'm a 63-year-old woman, so you can know that I've been around also. I was 3 years old when Nigeria got independence, and we are still behaving like a baby. But we are the ones who are going to liberate ourselves. Enough is enough. God will help us. Thank you. Well done, man. Thank you. So, adúpẹ́ lọ́wọ́ Yèyé Lófin Fáṣákin, ojúlówó ọmọ Yorùbá. That is our own award-winning attorney láti New York. Àwọn tí wọ́n ṣe é mú yan gan wọn ètí ìsinmi. Èmi àti ẹ̀ mọ́ béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ n tó ń jẹ́ oorun wà nínú dictionary yín. Wọ́n ní nígbà tá a bá délẹ̀ lérí, wọ́n ní bóyá àròrùn sùn. Gbogbo wa lájọ débẹ̀ láṣẹ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin èèyàn pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. So ẹ jẹ́ kí n tún fà yín lé ẹnìkejì mi lọ́wọ́. Kóìkì. Ọlásùpọ̀ jáde, Ọlásùpọ̀ Òjò. Mo ti rí wọn. Ṣé àwọn náà ní láti sọ̀rọ̀ lásìkò yìí? Bẹ́ẹ̀ni. Ọ̀dà. Barrister Ọlásùpọ̀ Òjó, èmi ń gbìyànjú láti tú yín sílẹ̀. Gbogbo èèyàn láti pa lẹ́nu mọ́ nítorí pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lásìkò tí ò yẹ kí wọ́n ó sọ̀rọ̀. Barrister Ọlásùpọ̀ Òjó, ẹ túra yín sílẹ̀. Ẹ láǹfààní láti túra yín sílẹ̀. Unmute yourself. Ṣé èbó nìkan làwọn gbọ́ ni? A ní ká tún sọ lóyìnbó ní tán bá bóyá wọn gbọ́ Yorùbá nígbà tẹ́ ń sọ. Bóyá dẹ̀ tún fẹ́ ká fi Ìjẹ̀ṣà tó. Ìjẹ̀ṣà yẹn ló máa bẹ́ mi lẹ́tà o. Àbí Barrister ní kí túra ní ilẹ̀. Wọ́n ní kí túra ní ilẹ̀ o. Ó ṣe gan-an. Àbí inú mọ́tò ni ọ wà. Bẹ́ẹ̀ ni àfìgbà wọn sọ Ìjẹ̀ṣàlẹ̀ tó gbọ́. Èmi náà mọ̀ tó gbọ́ nìyẹn. Èdè tá a máa fi wọ̀jọba ọ̀run nìyẹn. Ìyẹn á dùn lẹ́nu rẹ̀ o. Ẹ̀sùn yìí tán ọ̀dà èmi ò bínú o. Bàbá rí ẹ tètè sọ̀rọ̀, ẹ ti wà lójú ọpọ́n. Àwọn nìyẹn. But don't wà muted. You need to unmute yourself, Barrister.
ẹ̀kan tí ń sọ̀rọ̀ ń sìn agbóhùn wọn. Yeah. Now, ẹ ṣé gan, mò ń gbọ́ yín dáadáa, mo rò pé ẹ̀ ń gbọ́ mi o. Láti gbọ́ yín. Ọlásùpọ̀jù lórúkọ tèmi o, ìlú Èkó ni mo ti ń bá yín sọ̀rọ̀. So tí fọ́nrán tá a fi ń sọ̀rọ̀ tó bá ṣe ségesège, ẹ ṣáà fún wa ní ẹ ní sùúrù torí orílẹ̀-èdè tá a wà ní o. Ìjọba wa oríṣiríṣi náà ń gbé fún wa. Nǹkan tèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ṣókí ni bí a ṣe lè kó àwọn ìgbìmọ̀ parliament láti kó wọn jọ fún orílẹ̀-èdè Yorùbá fún àwọn tí interim, that is àwọn tó máa ṣiṣẹ́ kó tó di pé àwọn tó máa ṣiṣẹ́ kí ó tó di pé orílẹ̀-èdè yọjú síta. Àwọn yẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fẹnukò láti jẹ́ kí ètò yìí kí ó wáyé. Bí ẹ ṣe ń ṣe ìtọ́jú orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run á máa ṣètọ́jú ilé àti ọ̀nà ẹ̀yin náà o. Interim Parliament, that is proposed composition of the interim Yoruba National Parliament. Kọ́tọ́ ní kí n sọ̀rọ̀ lé lórí nìyẹn. Èmi fẹ́ ọ̀nà méjì. There are two reasons for the emergence of interim parliament. Gbogbo wa la mọ̀ nǹkan tá à ń pè ní parliament. Ìgbìmọ̀ aṣòfin ní fún ìlú, fún orílẹ̀-èdè. Àwọn èèyàn náà dẹ̀ máa kóra jọ tó máa jẹ́ bí aṣojú. Ìgbà kan wà ní orílẹ̀-èdè Greek tó jẹ́ pé gbogbo ará ìlú pátápátá ló máa kóra wọn jọ. Tán dẹ̀ máa kóra wọn jọ síbi tó fẹ̀. Èrò tí pọ̀ ń gbà yẹn, ìgbà yẹn ni jẹ́ ń wí tèmi, gbogbo ayé á dẹ̀ sọ tiwọn, wọ́n á wá fẹnu kò. Ṣùgbọ́n sìn aṣojú aṣòfin àwọn nìkan ni ó lè wà ní àsìkò tá a wà yìí. So àwọn parliament làwọn aṣojú ṣòfin tí aráàlú tán ti yàn pé kán lọ ṣojú àwọn láti máa ṣòfin. Ṣùgbọ́n eléyìí tá a wá fẹ́ sọ̀rọ̀ yìí ni àwọn fìdí aṣojúṣòfin, that is interim parliament. Interim parliament ni pé àwọn kan wà ń bẹ̀ kan ṣáájú náà kan ìwà ń bẹ̀ kó tó di pé àwọn aṣojúṣòfin gangan á wá dé ní ìgbà tí àkókò bá tó. Nítorí náà there are two reasons tá a lè fi sọ pé a need the interim parliament. Because ordinarily ṣe ló yẹ ká ní full parliament straight away. Láì ṣe pé a ní full parliament, or maybe ká tó sọ pé a lè ní full parliament. Àwọn ètò kan wà nílẹ̀ tó yẹ ká ṣe ká tó lè ní full parliament. Ṣùgbọ́n interim parliament tá a fẹ́ ní yìí pé fún ìwọ̀n ìgbà díẹ̀ ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn aṣojú ṣòfin. Ọ̀nà méjì tá a lè fi ní tàbí ìdí méjì tá a lè fi ní ni pé kí àwọn èèyàn kan jọ agree by agreement of the people. Any agreement of the people is usually contained in an interim constitution, in a constitution with provision for an interim parliament. Ìyẹn ni pé ká tó lè sọ pé ẹ̀yin akóyínjọ kẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ máa ṣòfin fún gbogbo wa, á jẹ́ pé gbogbo wa láti fọwọ́ sí. Ṣùgbọ́n báwo la ṣe fẹ́ kó àwọn èèyàn jọ? Ìwé kan wà tá láti ní tá à ń pè ní constitution. Constitution yẹn ló máa sọ iye àwọn aṣojúṣòfin tá a máa ní, kí ni nọ́mbà wọn, báwo la ṣe máa yàn wọ́n, kí dẹ̀ ni ìpínṣẹ́ tá a gbélé wọn lọ́wọ́. Now, but ibi tá a bá ti rí ìwé yẹn, tá a ti ní constitution, tá a ti lè sọ pé constitution ti wà, then bóyá under the doctrine of necessity, pé ó wá di kànpá báyìí a nídìí a fẹ́ àwùjọ àwọn èèyàn kan aṣojúṣòfin tí wọ́n jẹ́ pé wọn níṣẹ́ méjì kan ṣáà máa wo ọ̀rọ̀ bí ọ̀rọ̀ òfin bó ṣe máa rí. Now láì ṣe bẹ́ẹ̀ yẹn kò yẹ ká ní fìdí àwọn aṣojúṣòfin tí ló yẹ ká ní wọn gangan gidi. But because of our circumstance, because of our situation, we may have to bend some rules to be able to make provision or allow the existence of an interim parliament.
But that parliament we may run into troubled waters if there is no guiding document that will guide them. And so, gbogbo nǹkan tí màá sọ ń bí báyìí láàrin ìṣẹ́jú díẹ̀, mo mú wá gẹ́gẹ́ bí àbá ní gbogbo nǹkan tí mo fẹ́ sọ kó tó di ìgbà tí a máa wá ṣe ìwé òfin ìwé constitution ti interim Yorùbá constitution. I need the interim Yorùbá constitution. Tá a bá ní interim Yorùbá constitution yẹn, a lè make provision fún interim parliament so that a wà yan parliament yẹn kan jáde. So gbogbo nǹkan tí màá sọ lénìí, àwọn mo mú wọn wá gẹ́gẹ́. Bínú fún eléyìí tó ṣẹlẹ̀ yẹn o. A ti mọ̀ pé we have the principle of separation of powers. Principle of separation of powers is very clear to all lawyers and even non-lawyers. But tí mo ń sọ̀rọ̀ kan lórí interim Yorùbá constitution yẹn, inú mi dùn láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa kan a ti kó ara wa jọ tá a pera wa ní Yorùbá Nation Law Society. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí interim constitution yẹn. A dẹ̀ ti ń kó àwọn ìwé jọ lóríṣiríṣi. A dẹ̀ lérò pé láàárín ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì, ó fẹ́ ju ọ̀sẹ̀ méjì síbi tá a wà yìí, pé interim constitution yẹn draft ẹ̀ á jáde tí a máa lè circulate sí gbogbo àwọn ẹgbẹ́ tó wà, pé káwọn náà kàn yẹ̀ wò, kán dẹ̀ tún sọ nǹkan tó bá yẹ kó wà àti nǹkan tó bá tún yẹ kó wà bẹ́ẹ̀, wọ́n fi fún ọjà padà bóyá láàárín ọ̀sẹ̀ méjì náà tàbí láàárín oṣù kan. Nígbà tí gbogbo wa bá wá fọwọ́ pọ̀ fún interim ni o, kò ń ṣe constitution gangan tá a máa lò lọ títí láì o. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, ó ní ìdí yìí kan. Torí tá a bá fẹ́ bá àwọn ìjọba àgbáyé sọ̀rọ̀ tàbí pé a fẹ́ yan àwọn aṣojú, wọ́n máa béèrè ìwé òfin, ìwé ìlànà wa, pé ìwé ìlànà wa dà, ìyẹn ni constitution, pé báwo ni a ṣe báyìí. Ìgbà tá a bá fi hàn wọ́n wá mọ̀ pé àwọn ará bíi ti kóra wọn jọ o, wọ́n ní constitution tiwọn, wọ́n ní ìwé ìlànà tiwọn, torí náà àgbúdọ̀ kó yan wọn kéré o. Ọ̀rọ̀ tó bá ń sọ, àwọn tó bá já sojú wọn, wọ́n ti yàn wọ́n gẹ́gẹ́ bí ìwé ìlànà yẹn ni. So that is very, very the imperativeness of having an interim Yoruba Nation constitution. So àwọn Yorùbá Nation Law Society, gbàtà bá parí ìwé yẹn, àmú dúró. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn àbátà ń sọ, a fẹ́ kí ìjọba tó máa tún kó wa lẹ́rú kó tún wà. Ìdí nìyẹn tó jẹ́ pé a láti ní separation of powers, the legislature, the executive and the judiciary. Àwọn parliament tá a dẹ̀ ń sọ àwọn aṣojú-ṣòfin ní gbogbo orílẹ̀-èdè wọ́n ní àwọn functions wọn. They represent, that's their first function. They must be representatives of the people for whom they will make laws. Then second, they have to legislate, that is, they must make laws. Number 3 is to appropriate governmental spendings and budgets. And the last one is to perform oversight functions on the other arms of government. Now, oríṣiríṣi formula la lè lò. Ṣùgbọ́n kò sí universal formula kan tá a lè lò pé bí gbogbo ayé ṣe máa ń kó àwọn aṣojú-ṣòfin jọ leléyìí o. Bí ọ̀rọ̀ ìlú ìkálukú bá ṣe tó, bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe. Nítorí náà, èmi kàn fẹ́ sọ pé àwọn nǹkan tá a lè rò ká tó lè kó irú parliament bẹ́ẹ̀ jọ, ká wo population àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣe ojú fún, báwọn náà ṣe pọ̀ tó. Bẹ́ẹ̀rù bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ṣe máa wá pín wọn sí ìpele kán lè yan aṣojú wọn. Then number of approved legislative constituencies and territory, á láti wò yẹn. Then whether the parliament is unicameral or bicameral in nature. Then the mental and physical capacity, minimum and maximum age required in persons to perform the functions of the legislature. Gbogbo yẹn la máa wò pé kí ló ní láti jẹ́ ọjọ́ orí wọn. Ṣé àwọn arúgbó la máa kó síbẹ̀ ni? Àbáwọn ọ̀dọ́ nìkan ni? Àbí ẹni tó bá ti tó iye ọjọ́ orí báyìí, tí iye ọjọ́ orí báyìí, gbogbo yẹn la máa fi sí. Ọ̀rọ̀ bíi ní tèmi o, governance is about human beings first and foremost. So the need for the population to be adequately represented is more important to me. For example, ní ìlú China,
population one is 1.4 billion plus. Wọ́n ní 3,000 members in their National People's Congress. Ṣùgbọ́n orílẹ̀-èdè Micronesia, gbogbo population one is 113,000 plus. Wọ́n ní 14 members of parliament. So à ń láti wo ọ̀rọ̀. Then kí ni population wa ọmọ Yorùbá gan ní gbogbo à ń sọ pé bóyá 40 million la wà ní Nàìjíríà ṣùgbọ́n worldwide á tó 60 million. Ṣùgbọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a wà ní Ekiti State, Lagos State, Ogun State, Ondo, Ọ̀ṣun, Kwara, Ọ̀yọ́, Kogi, and other parts and some parts of Edo State, and the authentic list of number of Yoruba sub-ethnic groups is yet to emerge. So, ṣùgbọ́n tá orílẹ̀-èdè Yorùbá tàbí ìwọ̀ oòrùn àtijọ́ tó jẹ́ ti Yorùbá, a ní constitution nígbà yẹn ní táìmù ti 1960 àti 1963, a ní constitution Western Region Nigeria. Bicameral parliament ni wọ́n provide fún, that is House of Chiefs and House of Assembly. But mo believe pé nǹkan méjì yẹn náà ó tọ̀nà níbi tá a wà yìí, pé ká ní House of Chiefs nítorí ipa pàtàkì tí àwọn olórí àwọn ọba wa tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ ìlú wa, a gbúdọ̀ wọ́n lẹ̀ á láti fún wọn ní ààyè. Bí wọ́n ṣe ní House of Chiefs nígbà yẹn, ó yẹ ká tún ní náà sí. Then House of Assembly tó máa wà fún àwọn aṣojúṣòfin gbogbo àwọn aráàlú. Now the House of Chiefs wọ́n yẹn tó bó ṣe wà nígbà yẹn, Governor 87 àwọn ọba ni wọ́n fi síbẹ̀ àti 4 other one. Gbogbo wọn jẹ́ bí 91 àbí 92 members pẹ̀lú governor. Ṣùgbọ́n House ní tiẹ̀, House ní ó ní speaker, ó dẹ̀ ní deputy speaker. Gbogbo àwọn tó wà ní House ní Western Region 94 ni wọ́n dẹ̀ represent 94 districts using the single member per district plurality system. Wọ́n ní speaker, wọ́n ní deputy speaker, wọ́n dẹ̀ ní clerk. Qualifications nígbà yẹn, minimum age 21 years ni 21 years ni minimum age àwọn parliamentarians ní Western Region nígbà yẹn. Then bàbá wọn láti jẹ́ ẹni tí wọ́n bí ní ìwọ̀ oòrùn. Then wọ́n láti ní 1 year residential period. But a ní láti review àwọn qualifications wọ̀nyí ká tó lè ṣe kankan bẹ́ẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá tá ń ṣiṣẹ́ lórí ẹ̀ yìí. For instance, 21 years mi rò pé ó kéré jù. 21 years ò kéré jù. Instead táwọn sọ pé ẹni tí bàbá ẹ̀ nìkan tó bá jẹ́ bàbá ẹ̀ ló wà nípìnlẹ̀, ká sọ pé ẹni tí bàbá ẹ̀ tó bá jẹ́ Yorùbá nìkan ni kó jẹ́ ẹni tó lè ṣe aṣojúṣòfin wa. Then instead of the 1 year residential period, I think we can begin to think of those who have residential permit, who are in Nigeria by virtue of holding residential permit, should not be qualified at all. Only those who are natural Yorubas should be. Then they must also have minimum educational qualification, and I think should be first degree, all is equivalent. They must be engaged in a verifiable means of livelihood for 5 years preceding the election. Kò ṣe àwọn tí wọn níṣẹ́ tí wọn lọ́nà tó jẹ́ pé wọ́n wá sọ òṣèlú di iṣẹ́ pé wọ́n ṣàfẹ́ débẹ̀, torí iṣẹ́ òfin ṣíṣe kò ń ṣe òwò ṣíṣe o. Nítorí náà wọ́n láti ní iṣẹ́ tá a mọ̀ wọ́n sí pé ẹni oníṣòwò ni o, ọdún 5 tó ti pẹ́ tó ti ń ṣe ó dẹ̀ yege inú ẹ̀ ló ti wá fẹ́ lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Then salary allowance àti entitlement wọn kò gbúdọ̀ ju nǹkan táwọn civil servant director tí wọ́n ń gbà. Then parliamentarian wọ́n láti work part time, a máa sanwó wọn fún iye ìgbà tí wọ́n bá jókòó nínú ọdún ni. Disqualification wà, à ń láti review àwọn nǹkan tó wà nínú Western Region constitution yẹn ká mọ àwọn nǹkan tá a máa múlò ń bẹ̀. Then ọ̀rọ̀ báwo la ṣe máa mọ iye àwọn aṣojúṣòfin wa, boundary wọn yẹn à ń láti delineate wọn according to the population quota. Population àwọn èèyàn ló máa determine bí boundary kọ̀ọ̀kan ṣe máa tó. Of course, constituency kankan kò ní rí bákan náà, wọ́n máa yàtọ̀ sí ora. So as soon as possible, ó yẹ ká set up body tó máa sọ pé iye èèyàn báyìí la ṣojú ní constituency tá a máa ní, ká dẹ̀ mọ̀ pé constituency kankan wọ́n ní aṣojú kọ̀ọ̀kan. Ṣùgbọ́n iṣẹ́ ò tí ì dé gbogbo bẹ̀ yẹn. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí a ti ń sọ látàárọ̀ yìí, ó wá ọ̀kọ́ sí mi pé nǹkan tá a fẹ́ ń sìn ni
à ń sọ̀rọ̀ directorate à ń láti ní àwọn aṣojú síbẹ̀ parliament tá à ń sọ yẹn unless tá a bá fún ní another definition tàbí orúkọ míì gbogbo nǹkan tí gbogbo ayé mọ̀ nípa parliament ni àwọn tó ń ṣojú ṣòfin a dẹ̀ lè sọ pé àwọn kan ti ń ṣojú ṣòfin láì ṣe pé a ní ìwé ìlànà constitution màá rọ̀ wá pé ká ṣiṣẹ́ kíákíá torí ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì nísìn ká ṣe kíákíá torí ọ̀rọ̀ bẹ́ adádúró tàbá àdádúró àwa nìkan kọ́ la máa ṣètò yẹn o láàrin ara wa ìjọba àgbáyé ti wà United Nations wà àwọn orílẹ̀-èdè míì náà dẹ̀ tún wà tó jẹ́ pé wọ́n láti mọ̀ wá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó dá dúró ìyẹn là ń pè ní recognition tá à bá recognize wa a ṣòro díẹ̀ o kọ́dẹ̀ tó lè recognize wa à ń láti ní territory a dẹ̀ ní territory ní Yorùbá land so a ní problem yẹn àwọn eléyìí tó bá jẹ́ ètè tí àgbà tá a bá ṣe referendum àmẹ́ tó wà pẹ̀lú wa àtẹ̀ tí ò sí pẹ̀lú wa a dẹ̀ ní àwọn èrò tó pọ̀ àmọ́ra wa pọ̀ àti sọ̀rọ̀ 40 million 60 million nǹkan tó tún wá kù ní ká ní ìjọba tó jẹ́ tó ń ṣojú gbogbo wa òun ni mo gbà pé ètò ẹ̀ là ń ṣe lọ́wọ́ yìí pé a fẹ́ ní ìjọba tó máa ṣojú gbogbo wa ìjọba ẹ̀ dẹ̀ láti ṣe ìtẹ́wọ́gbà fún ọ̀pọ̀lọpọ̀ wa fún majority àwọn ọmọ Yorùbá ṣùgbọ́n àti láǹfààní láti lọ dìbò lọ́wọ́ tá a wà yìí nǹkan tá a lè ṣe ni pé àwọn ẹgbẹ́ tí wọ́n wà tá a dẹ̀ mọ̀ tá a dẹ̀ ní rẹ́gísítà wọn ká jẹ́ ká kán yan èèyàn méjì ká kó wọn jọ a ní líìsì gbogbo ẹgbẹ́ tó wà sìn a dẹ̀ lè yàn wọ́n pé ó yá o a fẹ́ yan àwọn aṣojú ṣòfin yàtọ̀ sí yẹn a tó fẹ́ yan àwọn olórí ìjọba wa a ní the president ṣe bí shadow government ẹni tó máa jẹ́ leader àtàwọn tó wà àwọn ministers who will be the attorney general interim all of them interim who will be our interim foreign minister tó jẹ́ pé ìyẹn ló máa lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn orílẹ̀-èdè àti United Nations gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ó ṣeé ṣe dáadáa ó dẹ̀ di dandan ká ṣe é torí tá a bá ṣe à ní lè move forward ṣùgbọ́n àsìkò tó yẹ ká ṣe ó ti dé ṣùgbọ́n ẹ jẹ́ ká make sure pa ṣe dáadáa torí tá a bá ṣe dáadáa later á tún fún wa ní problem later tá a bá kàn dá ṣe tá a jẹ́ kí àwọn ọ̀tọ̀kùlú àtàwọn ọba gbogbo àtàwọn gbogbo tó yẹ kán mọ̀ ń pa ẹ̀ tá a bá dá ṣe tán bá mọ̀ ń pa ẹ̀ tó bá dọ̀la wọn á dìde wá sọ pé àwọn ò mọ̀ nípa nǹkan tá à ń ṣe kò dẹ̀ ní dáa ká tún lọ máa jara wa níyàn lójú gbogbo ayé torí náà ẹ jẹ́ ká ṣe ètò ilé wa dáadáa ká ṣe dáadáa tá a bá parí ìwé yẹn tá a ṣe ètò àwọn kiri a lè múlìsì yẹn sọ́dọ̀ àwọn council of obas wa a lè pe meeting gbogbo wọn wá wọ́n á dẹ̀ fọwọ́ sí pé yes ó tẹ́ wa lọ́rùn àwọn tó ń ṣèjọba ilẹ̀ Yorùbá in the interim òun leléyìí torí náà ẹ má jẹ́ ká kánjú tu olú ọ̀ràn o ẹ jẹ́ ká ní sùúrù dáadáa ká dẹ̀ ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí mo dẹ̀ mọ̀ pé a ṣeé ṣe fún wa ẹ ṣé o a dúpẹ́. Ṣé ẹ ń gbọ́ mi? Dáadáa. À ń gbọ́ yín. Ok, omi ò ṣọ́ yín, ẹ má bínú o. Ẹ ṣé gan ni amòfin wa Ọlásùpọ̀ Òjó. We are very grateful for how you have given the highlight and explanation to everything. Well, iṣẹ́ tẹ́ ẹ kọ́ náà ni kò ní hun yín. Ẹ ṣé gan ni. Having said that, another tí mo fẹ́ kí ẹnìkan kó tún bá wa sọ̀rọ̀ lé lórí ká tó tẹ̀síwájú òun ní ọ̀rọ̀ ohun tá a pè ní bá a ṣe. Hello. Hello. Ẹ gbóhùn sókè ò yá wa. Ẹ jẹ́. Ẹ gbọ́ mi báyìí. Ẹ gbọ́ mi. It's better now. À ń gbọ́. Ẹ wá bá mi yí sókè látọ̀dọ̀ atọ́kùn. À ń gbọ́ yín dáadáa àbí ká máa gbé àti ń gbọ́ yín nìsín. Ó dáa o. Mo ní ohun tó tún kàn sí pé a dúpẹ́ lọ́wọ́ amòfin wa amòfin Ọlásùpọ̀ Òjó fún gbogbo àlàyé tí wọ́n ṣe nípa títẹ̀síwájú
àwọn tí wọ́n kó kínní ìjọ fún tèmi wọ́n lérò wípé bóyá a máa lè yan national parliament but kò lè ṣeé ṣe láì jẹ́ pé a bá ní constitution ni ó máa ṣe kínní ló máa gbé yẹn bẹ̀tì nínú kan tí mo kà ẹ ti rí i pé aláfẹ́ adopt constitution western region ṣùgbọ́n èmi nínú ẹ ti wà cake tó nídìí pé ká bring it up to par so until tá a bá ṣe yẹn náà ni mo rò pé a ṣẹ̀ṣẹ̀ lè ní láti ṣẹlẹ̀ yan ohun tá à ń pè ní parliament ní tá a kàn lè yan sí náà ní global directorate for Yorùbá nation bẹ́ẹ̀ ká tiẹ̀ tó dé yẹn owó ní tí ò bá tí òun nílé ó ní kán má dábàá dé òun mo rò pé bọ́n ṣe ń sọ lọ́dọ̀ tiwa nìyẹn mi ò bọ́n ṣe ń sọ ń bàdàn mo fẹ́ pe ẹnìkan tó máa ṣàlàyé kinní yìí fún wa ká wo bá a ṣe lè tẹ̀síwájú mo wà nínú ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ Yorùbá gbogbo ohun tó dẹ̀ jẹ́ kókó ń bẹ̀ náà ni pé kí la ṣe lè rówó kó jọ ká fi ran àwọn ará ilé lọ́wọ́ kí la ṣe lè rówó kó jọ láti fi gbara wa sílẹ̀ kí la ṣe lè rówó kó jọ òun ló ń jẹ́ sẹ́ńtà gbogbo oríṣiríṣi ẹgbẹ́ eléyìí tí mo wà mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á kó gbogbo wa jọ sójú kan ìrẹ́pọ̀ á wà láàrin wa torí ìrẹ́pọ̀ wà láàrin àwọn Fúlàní tẹ̀ ń wò ìbáyìí ẹ rí i pé nǹkan tẹ́ ẹ bá lẹ́nu wọn náà lẹ máa bá lẹ́nu àwọn Buhari bá kó síta báwọn ti ń sọ pé kán fáwọn nílẹ̀ náà lẹ máa gbọ́ tí gọ́ọ̀mẹ̀ntì á máa sọ pé ẹbìlà lọ́nà fún ẹjẹ́ kán gbalẹ̀ báwa ti ń sọ pé wọ́n gbébọn kọ́rùn ìjọba máa sọ pé wọ́n fìbọn yẹn wọ́n fi ń gbara wọn lọ́wọ́ àwọn tó ń jí màálùú wọn nínú the cow rustlers èdè kan náà ni wọ́n jọ ń sọ àwa Yorùbá lédè tiwa ò yéra Ọlọ́run á gbà wá torí ọ̀pọ̀lọpọ̀ wa báyìí aṣá àti onígbàgbọ́ ìmọ̀le àti onígbàgbọ́ ti kìrìsìtẹ́nì àti àwọn bàbá wa àwíṣẹ gbogbo ẹdi mẹ́ta lọ́kan tá a bá ké pe Ọlọ́run ká panu pọ̀ wọ́n ní èpè kan wà tó ń jẹ́ tí a ò lé kọ́lọ́run kó bá wa yí padà sí ohun tó dára káyé bára wa jà mọ́ àwọn ọ̀tá wa ní ká dojú ìjà kọ àwọn agbẹ̀yìn bẹbọ jẹ́ kọ́lọ́run bá wa yí wọn lọ́kàn padà tó ráàfẹ́ kán kó wa nílò wọn náà láàrin wa pé kán yí padà kájọ ja ìjà àjàǹgbara yìí ó ti sú àwa ọmọ yín láti máa wo pé káwọn kan máa gbé sókè káwọn kan máa fà lulẹ̀ ibi tá ẹ kọ́ wa dé yìí pẹ̀lú ẹ̀kọ́ àti ìrírí tá a rí ní ìlú ibi tá à ń gbé yìí èmi báyìí mo ti wà lamẹ́ríkà for 30 years mi ò fi lé sílẹ̀ a dẹ̀ ti rí yàtọ̀ àti rí nǹkan tó yàtọ̀ lamẹ́ríkà tó fi yàtọ̀ sí ti ilé tó fi jẹ́ pé nǹkan kì í ṣeé ṣe nílùú tiwa láàrin Yorùbá Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ mo fẹ́ pe ọ̀gbẹ́ni Ọláníyì Oyèdélé ọ̀gbẹ́ni Ọláníyì Oyèdélé mò ń wò yín mi mọ̀ bóyá atọ́kùnrin yín ẹ ò mute ara yín torí ó dàbí pé ẹ mute ara yín ẹ ò mute ara yín kẹ́ ẹ sọ̀rọ̀ sókè bí àwọn ọmọ wa ní Nàìjíríà ṣe sọ̀rọ̀ sókè ká lè gbọ́ yín. Ọláníyì Oyèdélé mo ti tú yín lẹ̀ o láǹfààní láti sọ̀rọ̀. ẹ ṣé gan ma ẹ ṣé olóòtú ẹ ṣé Mrs. Janet Fashaki màá kọ́kọ́ tọrọ pé mo máa need láti sọ̀rọ̀ ní bí ọ̀rọ̀ Yorùbá àti ní English àti Yorùbá so ẹ jọ̀ọ́ dáríjì mi nípa ẹsẹ̀ yẹn màá dẹ̀ tún tọrọ gáfárà díẹ̀ because màá need láti show screen mi torí nǹkan tí mo ṣe yìí ó máa ń bẹ́tà kí èèyàn rí wọ́n ní ojú ni ọ̀rọ̀ wà so ẹ jẹ́ kí n try láti show screen mi fún yín. Wọ́n ní olóòtú ti disable screen sharing okay. Ṣé olóòtú lè jẹ́ ṣọ́ lè fún mi ní àṣẹ láti ṣe screen sharing? Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí n ó dá ẹ ní sùúrù díẹ̀. Okay, share screen. Ó yẹ ká ẹ lè share báyìí. Ẹ̀yin tẹ́ ń pè mí lórí aago etí ògbéjì kò ṣàǹfààní fún yín bẹ́ẹ̀ ṣe ń pè mí ní àsìkò yìí. Ṣé ẹ ti lè share ẹ̀ báyìí? Bẹ́ẹ̀ni, ṣé ẹ rí? Bẹ́ẹ̀ni. Okay. All right. Kí n tó bẹ̀rẹ̀ ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn olóòtú àti everybody fún ẹ má wọrí kò serve purpose anyway ẹ má wọrí. Okay. So kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ everybody fún àwọn olóòtú pé wọ́n fún mi ní àyè láti sọ̀rọ̀ ṣókí lọ́rọ̀ nípa ọ̀rọ̀ nǹkan
tó ń ṣẹlẹ̀ sí àwa ọmọ Yorùbá. Màá dẹ̀ kọ́kọ́ tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Akintoye fún gbogbo akitiyan wọn àti pàápàá pẹ̀lú Professor Wande Abímbọ́lá fún gbogbo akitiyan wọn lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Wọ́n ní presentation kan ráńpẹ́ díẹ̀ tó yẹ pé ó máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ self-determination yìí, particularly nípa ọ̀rọ̀ pé bí a ṣe máa ṣe ọ̀rọ̀ owó. Láàkọ́kọ́ tẹ́ bá ń wo screen mi, èmi nìyẹn o. Ẹ jẹ́ kan sáré sọ ọ̀rọ̀ mo ṣe jẹ́ fún yín díẹ̀. Ọmọ Yorùbá ni mí, and mo dẹ̀ ti di ọmọ Amẹ́ríkà after tí mo ti wà níbí for some time. Ẹ̀gbá nílé mi, Ẹ̀gbá ni mo ti kọ́kọ́ wá. And then ìgbà tí mo dé ibí, I'm a CPA by profession, and I practice in the state of Texas, and I'm a certified accountant and an unrepentant Yoruba nationalist. Báwo ni a ṣe dé ibí báyìí? Tẹ́ bá gbà mí láyè, máa sọ̀rọ̀ díẹ̀ máa sọ ìtàn díẹ̀ ráńpẹ́. Ní 2017, àwa ẹgbẹ́ kan kóra wa jọ. Nígbà yẹn, ó wá pùn pé táìmù kíní bàbá Awólọ́wọ̀ náà ni. Àwa decide pé kán fọ́ọ̀mù one Yoruba agitation group. Ó wá súnmọ́ time tí a fẹ́ ṣe Ìbàdàn declaration ní 2017. Ní ìgbà yẹn, àwọn á sọ pé ká dá owó. So ìgbà tí a ṣáà dá owó yẹn, ó wá jẹ́ pé almost like 90% àwọn tó dá owó yẹn tí wọ́n fi lọ represent ra wọn ní Ìbàdàn declaration yẹn. Almost 90%, in fact over 90% of them are people in diaspora. Ní ìgbà yẹn ni ọ̀rọ̀ ti sọ fún mi pé tí Yorùbá bá máa gba òmìnira, owó àwa diaspora ló wà. Ìdẹ́ ṣe nǹkan tó new, because tẹ́ bá wo gbogbo àwọn tí wọ́n ti gba òmìnira láti ara Israeli ni o, America ni o, Russia ni o, gbogbo àwọn tó wà ní diaspora ló fuel gbogbo revolution yẹn. So ibi tí ọ̀rọ̀ ti kọ́kọ́ sọ fún mi nìyẹn. So àwa kó ara wa jọ nígbà yẹn, but màá sì dá dúró ná, so that nǹkan tí mo máa sọ yìí á lè relate mọ́ nǹkan tó wà ní ojú ọpọ́n. Torí ìgbà yẹn ni ọ̀rọ̀ owó dídá yìí ti jẹ́ nǹkan tí ó jẹ́ passion tèmi. And using my own experience as an auditor and as an accountant, òun ló ṣe jẹ́ kẹ́ pé torí èèyàn kan sọ nǹkan, àmì ìkan náà wa bàbá wa sọ nǹkan gbà yẹn pé nǹkan tẹ́nìbọ̀dì bá nílò tó bá lè ṣe kò mú wá, bó jẹ́ àdá ni o, bó jẹ́ ọkọ ni o, bó jẹ́ kò mú wá, because wàhálà tó wà níwájú yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni à ń sọ pé ó ń bọ̀ kò pọ̀ mọ́ o, ó ti wà nínú ilé wa báyìí. So bí bá ṣe sọ̀rọ̀ yìí, ó pín sí ọ̀nà bíi 4. Màá kọ́ sọ̀rọ̀ pé kí ni a national fund? Why do we need a national fund? And báwo la ṣe fẹ́ operate it? And what are the applications of this funds? Àwọn àgbà wa ló sọ àwọn kan, wọ́n ní owó ní kó má dábàá ohunkóhun tí òun ò bá sí nílé. Àwọn náà sọ fún wọn ní ẹni tí kò lówó lọ́wọ́ kì í pa lákàrà. Ó dẹ̀ ní àìlówó lọ́wọ́
òun ni bàbá ìjayà àwọn kìrìsìtẹ́nì àwọn tó wá fi parí ẹ̀ wọ́n á ní owó ní kẹ̀kẹ́ ìyìn rere gbogbo strategy gbogbo national assembly tá fẹ́ form ìgbà wo ó padà bọ̀ wá sí kankan owó. So a brief background pé kí ni national fund. We'll provide the two examples lórí kíní of national fund to exist. So which means pé kíní tá fẹ́ ṣe ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀. So àwọn British dá nǹkan lẹ̀ nígbà kan wọ́n pè ní the British Fund and it started I think 1928 or something. Orí èèyàn kan tí dá anonymous donation of £500,000. Torí èèyàn kan tó dá anonymous donation of £500. Ní ìgbà yẹn, it was to repay the debt tí wọ́n incur ní the First World War. Today, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, the British pound has a total asset close to about 520 million pounds. Ní òdì kejì, ọmọ Israeli náà dá tí wọ́n lẹ̀ nígbà yẹn. In fact, the Israeli National Fund, called the Jewish National Fund, ni ó dá Israel, the nation of Israel sílẹ̀. Because àwọn náà bẹ̀rẹ̀ sí ra ilẹ̀ lọ́wọ́ àwọn Arab tí wọ́n fi dá ilẹ̀ Israeli lẹ̀ títí tá à ń pè ní Israel as a nation today. So which means pé see a path because see one thing that is a definition of national fund ó depend lórí bí each nation bá ṣe determine kí ni nǹkan tó fẹ́ fi ṣe and kí ni faith wọn in the cause of self-determination. Ní ti eléyìí ó wá jẹ́ kó yé wa wípé eléyìí tó súnmọ́ wa jù in the course of this determination ní ti àwọn ti Jewish National Fund, because in all ramification ó wà ní ìlànà títí wa. Wọ́n fi owó yìí wọ́n fi bẹ̀rẹ̀ the Jewish state. Òun ni à ń ra ìbọn, à ń ra gbá, à ń ra àwo, à ń ra plane, à ń ra gbogbo ẹ̀. It was based on this Jewish National Fund. As a matter of fact, the Jewish National Fund existed close to 50 years before the Jewish national state emerged. And they knew all along what they wanted the fund to accomplish. So, why do we need a national fund? Gbogbo alamọ bí Nàìjíríà ṣe rí, gbogbo alamọ bí a nation, a Yoruba nation, to in the 50s had GDP that was close, even if not even surpassing countries like South Korea. Gbogbo alamọ pé even when we had the first station, first TV station in the Western region, some regions some countries in Europe did not have one. And generate almost 80% of the VAT in the Yoruba, with Lagos generating almost 60% of it. But how much do we get back in return? Barely 10% or even less. The Lagos port jẹ́ pé àwa la fowó ra wa dá sílẹ̀. Mi ò rántí ọjọ́ tí even a mere Yorùbá jẹ́ head níbẹ̀ yẹn mọ́
not to talk of maybe I want to employ èèyàn. Paríparí ẹ̀, gbogbo wa la rí bí àwọn ọmọ wa bí wọ́n ti ṣe gba gbogbo iṣẹ́ láti airport ní o títí dé police ní o, kò sí láti immigration ní o, kò sí anybody tó lè sọ pé Yorùbá àmì pé wọ́n ń gba Yorùbá síbẹ̀ yẹn. Àti ẹ̀mọ àwọn èèyàn wa tó yẹ pé wọ́n jẹ́ Yorùbá ń láti change orúkọ wọn ni kó tó lè ní wọn gbà sínú service. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí àwa là ń generate the largest fund. So nǹkan tí à ń sọ yìí ni wípé a lè rí the fund tí ó wà available sí Nàìjíríà, àwọn Haúsá ti gbà o. Wọ́n ti gbà tó yẹ pé kò sí àwọn fund yẹn táṣẹ́rẹ́ làwọn máa rí. But as of 2019, the Nigerian port was generating close to 320 billion naira. Èló ni ó padà dé ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá? Bóyá ló tó 10%. Ta ló ń sọ̀rọ̀? So ìyẹn ló mú mi sọ pé tí a bá máa ní ọ̀rọ̀ tá a bá máa padà sí ọ̀rọ̀ ìjàngbara a máa ní ìdí owó. Báwo dẹ̀ la dẹ̀ ṣe fẹ́ rí? Wọ́n ní statistics kan bí báyìí. Torí ẹ̀ mo ṣe sọ pé ó bẹ́tà kí n share screen mi so that ọ̀rọ̀ yìí á lè wọlé dáadáa. Ẹ ti ń ráyè share screen dáadáa nísìnyí. Yeah. Láti 2015 títí di 2019, this is statistics from the World Bank Remittance Index. The amount in 2015, the total remittance of Nigerians in diaspora to our country, to Nigeria, in 2015 amounted to 21 billion. In 2016, it went down a little bit to $20 billion. In 2017, amounted to 23 billion. 22. Yes, 22. In 2018, amounted to 24 billion. And in 2019, amounted to 24 billion. Which means that this is the fund that is available to us as Nigeria. In fact, as of 2017, from the report that I read, remittance from Nigerians abroad constituted about 6% of the GDP, and it exceed the oil export for the first time in 2017. Which means that we are the one funding the Nigerian government, the Nigerian Fulani government. Now, let me share another screen. This is a source from the PwC of top 10 remittance sending countries to Nigeria as of 2017. And the largest there is the United States, followed by UK, Cameroon, Italy, and Ghana. And the rest goes down. Now, I just want to show you eléyìí, which is this one is of my own making, because only figure in my man like láti play around pẹ̀lú àwọn figures, but figures themselves don't talk unless you allow them to speak to you.
What's the scenario? And this is based on my own assumption. In 2015, Tatokwa generated 20 billion of remittance to Nigeria. I've been living now in the US and in the United States now for close to 18 years. And I've worked in various sectors. And I've audited several companies and several institutions and government institutions as well. Per day, a single Hausa Kankan. That leaves me to the assumption that 100% of these remittances are coming from Southerners. Sorry, 100% of these remittances are coming from Southerners. And based on the groundwork, a lot of Yorubas are considered professional. And our ability to move out because of the fact we, once we determine, because we are very competitive based on our level of education, 60%, 60 to 70% of that Southerners are Yorubas. Bola. So based on that, I did a scenario that if we take these remittances and apply these percentages to it, how much can we get as to constitute a Yoruba fund? Okay. Percentage to learn. So based on my calculation, as of 2015, about 1% of 100%, 1% of 20 billion, we, the Yoruba National Fund, or whatever we call it, the Yoruba Fund, we generate close to $123 million. If we apply the 2%, we will generate $247 million. And if we raise it to 5% of it, we will generate $609 million. And if we look down to 2019, the same thing applies. For 1%, we will be generating close to $143 million. And for 10%, we'll be generating $1.4 billion. Which means that we have the capacity to take our nation back. Mi ò rí ẹni tí ó máa ní irú owó báyìí lọ́wọ́, tó máa ní this kind of investment lọ́wọ́, tí àwọn US or any country in the world tí wọ́n ní respect. The only reason the US will take any action against China is because China has a lot of US investment. So, eléyìí gba ìrònú àti rírò fún wa. How do we operate this fund? I've listed something here, and permit me to read a little bit of it. There should be a board to provide oversight and strategic vision and direction to the fund. The board and management shall be composed of full-blooded Yoruba individuals of integrity with viable means of income and shall not have been engaged in or be a prominent member or associated with any political party. There shall be an investment manager or investment committee whose duty will be to invest excess fund in investment vehicle to augment the revenues of the fund. The investment strategy of the fund shall primarily be to secure the original principle of investment
However, this strategy does not preclude us from investing of funds in income earning capacities. Okay. And then there shall be an annual audit to be performed by independent certified public accountant who shall report and present to the board and management. Application of the fund. The application of the fund will be in some of these. And let me say this though, all of these are not exhaustive. All right. So it can be changed as when the management and board determines. But here are the perceived application of the fund. One, which is paramount, security and defense, agriculture and animal husbandry, science and technology, education, rehabilitation, renovation and resettlement, arts and humanities, and human capital development. Because of the time frame, I will not be able to elaborate on each of these something. But suffice to say that these really are the main areas where I think now the application of the fund will be most paramount, particularly in security and defense. What is the current situation? Based on what I said earlier about the story, 4 of us started something similar to this in 2017 or 2018, thereabout. And the name is what we have here. However, please note, I am not saying that that should be what we should adopt. What we have done so far is very, very limited. We have a 501c3 already established in the state of Texas. In fact, recently we submitted our 2020 returns to IRS. We operate a website, but like I said, our stretch and something is very, very limited. In fact, we donated, I think, recently to Igbo Foundation to purchase the bus. So, because of time, what are my 3? Just one bit, man. Because of time, what are my 3 takeaways? What are my takeaways here? 1, I have 6 takeaways for every one of us here. 1 is that there's an urgent need for a Yoruba fund. 2 is that it must be established as a 501c, similar to GNF. And 3, this was established by, as I said before, we have a choice of either forming a new one or expanding the scope of the existing one. But the fund must exist as a private initiative and its operation must be devoid of any political affiliation in order to serve all Yorubas. The final choice is that the choice is ours. As I round up, I want to say this. The Yoruba nation is currently under siege and the enemy is no longer at the door. They are on our lands. We either wait to be crushed or resist and save our land for future generations. As Leonard High Sweet said, the future is not something we enter. The future is something we create. Together, everyone achieves more. I want to thank you all for everybody, and this has been a wonderful occasion for me. Thank you so much.
Thank you, Mr. Olaniyi Oyedele. That was very, very informative. Some of those facts, I did not even know that it was like that. So thank you very much. Moving on, because of our time, and because we know we don't have a constitution that we on grant, we do need to ask for volunteers to go and look into the constitution of the Western region and see what part of it we can take, or whether we can take everything wholly like that, or there are certain areas that we need to develop so as to work at par with the time that we live in. So if you know that you can serve in this capacity, you can go to the chat room, put your name there and your phone number. We will contact you. But the bottom line is we want to work together, we want to move forward. We can no longer accept the status quo. It is not right the way things are going on in Nigeria. Only 3 days ago, one of a Baptist pastor was going from Ogbomoso to Ibadan. He was abducted on the way. They said all of a sudden these people just came from in our own land, and that's I don't mind if this thing is happening in the north. It doesn't make it better, but at least we know it's their own land. But this is our own land, and it was going along Ogbomoso to Ibadan. In between, he was abducted, and they are asking for 100 million naira. One thing that we are still not hearing is how to get back the money that these people have gotten by way of extortion and this kidnapping over the years. We're just talking the killing, the maiming, and the government say, give them land, give them this. Where is this money going to? They are using it to fortify their own business. And look at all the money that is going to them. Our land shisha, our loan jẹ. If we put on pilot in the east, tó ń ṣe ní east, ọ̀dọ̀ ọmọ náà ti ń gbà. Gbogbo ilẹ̀ àwọn eastern náà kìíní ti bàjẹ́. Tán bá sọ̀rọ̀ wọn á ní kán mórí wá. Pípa náà máa pa wọ́n. You know, I mean, it can't continue bí eléyìí. It can just not continue. So ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ through working together and through a coalition like this. A ti bẹ̀rẹ̀ náà nìyẹn, because Bíbélì sọ pé ìgbà tí májẹ̀mú ìgbàṣáájú tó lábọ̀ náà la fi wáyé kò tuntun. You know, all the kókó tá à ń ṣe bí ọmọ inú àwùsá kò work. Let's just come together. Somebody is asking, ibo làwọn ọba wa wà? Àpè wọ́n sírú ìpàdé báyìí. Ibo làwọn ìjòyè wà? This is not about ọba ìjòyè. This is about people who are ready to move things forward. Let's come together. Àwọn tí ò bá ní atẹ́gùn yẹn ń sìn, ìgbà tó bá yá atẹ́gùn yẹn á fẹ́ sí wọn. Yes. Bí àwọn ọmọ kéékèèké kan máa ti kóra wọn jọ, àwọn tí ò ní gba Ghana must go, àwọn tí wọn ò ní gbà kan ta ilẹ̀ wọn, àwọn tó jẹ́ wípé ibi tó bá fẹ́ gbé wọ̀, á máa bá wọn gbé wọbẹ̀. Àwa náà ti jáde sí gbòòrò, ó ti tójọ́ mẹ́ta kan. A gbọ́dọ̀ gba ìlú wa. Ìjàngbara yìí mo rò pé mo ti wà involve náà ẹ̀sìn báyìí. Wọ́n ti máa rí ọ̀pọ̀lọpọ̀ yìí ti wà ń bẹ̀ kan tó bí mi o. Bẹ̀tẹ̀ èmi jọ́ ìyẹn báyìí gbogbo ẹ̀ ti tọ́dún mẹ́wàá àbí kó ti tó ti. Ibi kan náà gbẹlẹbẹ ni ọ̀bẹ ṣáà ń fi lélẹ̀. Ó tó gẹ́. This is an auto-gẹ́ movement. This is an auto-gẹ́ movement and we are moving forward. Please come along with us. Let's go together. Àwa ò ní interest nínú ipò kankan tẹ́nibọ̀dì fẹ́ fún wa ní Nàìjíríà. Àwa ò tiẹ̀ ń ṣe Nàìjíríà mọ́. Ẹni bá pè mí ní Nàìjíríà máa sú ẹ̀. Èmi ò tiẹ̀ ń ṣe Nàìjíríà mọ́. Yorùbá ni èmi. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. So ẹni bá fẹ́ gba oyè kó lọ sí Nàìjíríà kó lọ gbà. Ẹni bá fẹ́ fi màálù ṣe òkú ìyá èmi ò tiẹ̀ jẹ màálù mọ́ ní tèmi náà. Torí màálù tó ń bá sùn, màálù tó ń fún ní injection. Tó dẹ̀ jẹ́ pé àwa la máa ra gbogbo ẹ̀. Wọ́n láwa là ń ṣe ó wà ń bẹ̀, àwa là ń jà sún, àwa là ń jẹ gbogbo ẹ̀. Gbogbo ibi tán ti pò wá nínú gan nìyẹn. Àmọ́rú tíra tán ti kó sínú màálù. Tó dà jóun làwa ṣáà ń pọnnu mọ́ ṣá. Àní ẹ fi màálù lọ́rùn lẹ̀. Ẹ jẹ́ kán máa ta màálù, wọn jẹ́ kán lọ máa pa nǹkan wọn jẹ fúnra wọn. Ẹ jẹ ewúrẹ́, ẹ jadìyẹ, ẹ jàràgó, ẹ fi màálù lẹ̀. Torí àmọ́ tó ń kó sí màálù yìí. Torí bí gbogbo wa ṣe rí yìí, àkúkú gbọ̀ tó bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n sì wá po gbogbo wa nínú pọ̀ tó jẹ́ pé àti ẹ̀wà kan tó ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ wá ń gbéjà yẹn wá bá wa lẹ́yìn nínú ilé tiwa kì í ti ẹ̀ ṣẹ́yìn. Nínú ilé tiwa, ó ti tó gẹ́. Bọ́ bá gbé bọn, àsìkò tó táwa náà máa rówó rà bọn. Àsìkò ti tó. Ẹni tó bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wọn tó jẹ́ gọ́fìnà tó ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́. Nígbà wọn bá gbé wá sójúde ilé ẹ̀, òun náà á jí orí ẹ̀ á pé wá. Nǹkan àgbádúró nìyẹn. Ẹjọ́ ó tó gẹ́. Èyí tán ṣe fún wa yìí ó ti tó gẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Going forward, mo fẹ́ pe Mr. Ẹ dákun yèyé lófin.
Yèyé lófin. Mo gbọ́ yín. Kí ẹ tó pè wọ́n, bàbá fẹ́ sọ ọ̀rọ̀ lórí ohun tí à ń sọ yìí. Bàbá wa àwíṣẹ, bàbá mo ti tú yín, mo ti unmute yín, unmute lọ́dọ̀ yín, èmi ti unmute. Wọ́n ti unmute. God bless you, Daddy. Ẹ ṣé o, ṣé ń gbọ́ mi báyìí? Thank you, Daddy. Àgbọ̀ yín dáadáa. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tó ti sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ lẹ́ẹ̀kan, owó ní tòun ọ̀bá sílé, ẹnìkan ọmọ dámọ̀ràn lẹ́yìn òun. Èmi rò pé ká béèrè lọ́wọ́ gbogbo àwa tá a wà ń bí pé ṣé wọ́n ń fẹ́ ká dá tí wọ́n pè ní Yorùbá fund sílẹ̀. Ẹni tí ó bá jẹ́ pé kò bá nífẹ̀ẹ́ sí kó sọ̀rọ̀ ní ìsìn. Nítorí tá a bá mọ́ sọ̀rọ̀ ká mọ́ yọ kò mú òkun ẹ̀ lọ́kọ̀ọ̀kan ànímọ́ bí tí ẹnu kò sí. Ṣé gbogbo ala fẹ́ ká ní tí wọ́n pè ní Yorùbá fund? Ẹni tí ò bá nífẹ̀ẹ́ sí kó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni a fẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni a fẹ́. Ó dùn mọ́ wa. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni sẹ́, Bẹ́ẹ̀ ni a fẹ́. Ẹni tó ní kó sọ̀rọ̀ láìsí. Ká nawọ́, jẹ́ ká nawọ́. Ó lálàyé nínú Ajíbóyè. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ ọmọ ẹ kúlé o. Ẹ dákun kí lorúkọ yín? Ọmọ́táyọ̀ Ajíbóyè. Láti bo a fẹ́ rí dájú pé Yorùbá ní bá wa sọ̀rọ̀. Ìgbómìnà lèmi láti ìlú Àgbámú nílùú Kwara. Ìgbómìnà ni mí, ọmọ Àgbámú sì ni mí níbẹ̀. Mo gbìyànjú láti rí ojú yín. Ó dáa bẹ́ẹ̀. Èmi rẹ̀ tún ní bàbá Oòduà ní gbogbo Europe. Ṣé Ìlọrin Àfọ̀njá ni ti yín àbí Ìlọrin tèwo ń bẹ? Ṣé Ìlọrin Àfọ̀njá jẹ́ Àfọ̀njá bó a ní ọmọ Ìgbómìnà. Ìgbómìnà kì í ṣe Ìlọrin, Ìgbómìnà ni. Gómìnà yìí ṣe Ìlọrin. Ẹ dákun ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí. Ọmọ́táyọ̀ Ajíbóyè. Ọmọ́táyọ̀ Ajíbóyè. Ẹ ní ẹ̀yin ò nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ à ń dáwó. Mo ló lálàyé kẹ́ ẹ gbálàyé mi sí ṣókí. Ohun tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé torí bàbá Oòduà mo jẹ́ ní Europe. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti dá ọ̀rọ̀ àdáwò ìrọ́pẹ̀ kan ní Yorùbá kìnnìkan front kìnnìkan want kìnnìkan ó ti wá pọ̀ yẹlẹyẹlẹ. Tí ó bá èmi faramọ́ pé ká ní national front but kó máa jẹ́ ọ̀kan ṣùgbọ́n gbogbo àwọn tó ti pè ní oríṣiríṣi tó ti ń wà ń sìn ó máa dá àwọn nǹkan kan lẹ̀ nínú ọmọ Yorùbá pé èwo tó lè léyìí so wàhálà tó wà ń bẹ nìyẹn bọ́n bá àwọn bàbá bá lè bá wa bá àwọn torí àwọn náà ni wọ́n wà behind of ẹgbẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tán bá lè bá wa bá wọn sọ̀rọ̀ pé ẹyọ kan tí gbogbo afẹ́ ní nísìnyí ni o gbogbo ẹgbẹ́ tó lò ń dá kiri kan GoFund kankan tó ń dá kalẹ̀ yẹn ibi tá a máa lò sí lò tá a bá lè sọ bẹ́ẹ̀ á clear èmi á faramọ́ ṣùgbọ́n bá a bá sọ pé àgbà nísìnyí yóò yà wá lẹ́nu pé àwọn bá wa tá a sọ ẹgẹ́ ẹlòmíì gan pápá ò tiẹ̀ ní dá sí nígbà bá kú òǹbí tán nítorí tó ti wà nílẹ̀ káàkiri ní tí mo fẹ́ sọ nìyẹn o. Wọ́n gbà pẹ̀lú àlàyé yìí dẹ̀ dá. Àlàyé ni ẹnìkan tó ní Ṣèyí. Ẹ̀yin náà tún náwó Ṣèyí. Ṣèyí kí ni kí ló kọ kejì? Ṣèyí kí ló kọ yín ṣé Ṣèyí lẹ́ ń jẹ́? Ṣèyí kí ni orúkọ ìkejì yín? Ó kọ yín mo fẹ́ gbọ́ gbogbo kọ yín èmi ò fẹ́ gbé Fúlàní wọlé kó sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ wa la fi béèrè gbogbo orúkọ ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè. Ṣèyí. Ó yẹ mute wọn tí Ṣèyí wọn ò bá dẹ̀ lórúkọ kejì. Èmi ti mute wọn àwọn ni kí wọ́n mute ara wọn. Ọ̀gá Ṣèyí ẹ̀ sọ. Mute. Mute ara yín.
Ṣèyí méjì ló wà ń bí. Ṣé Olúwa hello? Ọ̀dà Ṣèyí méjì ló wà lórí afọ́nrán. Ìkan Ṣèyí tọ́pọ́n náà tí òun ò forúkọ. Ẹ kú ètò ọ̀dọ̀ àgbẹ̀wò ẹ̀jọ̀ wọ́n invite mi síbí ni o. Ẹ kálẹ́ sà o. Ẹ káàbọ̀ ẹ ṣeun. Fẹ́mi Babalọ́lá lórúkọ tèmi sà o. Fẹ́mi Babalọ́lá. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹnìkan ní sọ̀rọ̀ tẹ́lẹ̀ ẹ dákun Fẹ́mi Babalọ́lá. Ṣèyí bàbá Ṣèyí àwọn ni wo mute ara wọn. Ẹ pẹ̀lú mi. Ó ti ọmọ ìjà rẹ̀ ó ní pọ́blẹ́mù yìí. Ẹ dákun ẹ ní sùúrù. Ó dáa ṣé ẹ̀yin ní Ṣèyí tẹ́ ẹ fi orúkọ kejì sí èmi ti wá tú yín lẹ̀ tipẹ́tipẹ́ látọ̀dọ̀ yín ni. Mo rọ́wọ́ yín lókè, mo rí fídíò yín, a rí fídíò yín, a rí gòlù yín, a rí irùngbọ̀n. Ẹ sọ fún wọn kọ́ mú tara wọn lókè òkè ní kinní yẹn wà. Wọ́n ti check plug speaker. Ọmọ bí wọ́n ti máa ṣe òkè ẹ̀ ló wà, òkè náà ti máa mú tara wọn. Ọ̀dà èmi ti tú wọn lẹ̀ kò ṣe yí omit yourself by pressing the bell. Ẹ pé ẹlòmíì mà táìmù ń lọ. Gbọ́ ẹ pé ẹlòmíì àgbọ́. Ọ̀dà èmi ò kò sẹ́ni tó tún náwó ọmọ lórí ọ̀rọ̀ owó. Mo náwó mà. Mo náwó ọ̀yẹ́ mi. Wọ́n ti check speaker. Àròpọ̀ ire àbí. Ìyáàfin Mojírọ́lá. Mojírọ́lá. Ìyáàfin Mojírọ́lá ẹ sọ̀rọ̀. Ẹ túra yín lẹ̀ Ìyáàfin Mojírọ́lá. Unmute yourself. Ìyáàfin Mojírọ́lá. Ó ń sọ̀rọ̀ ṣé ń gbọ́ mi. À ń gbọ́ nísìn. Ọ̀rọ̀ tí bàbá wa yẹn sọ pé lórí owó dídá yẹn ó dẹ̀ ní àlàyé. Èmi náà fara mọ́ nítorí pé kí ni ẹ̀dáwó ń bí ẹ̀dáwó lọ́wọ́ ó ti pọ̀. Àti pàápàá báwo la ṣe fẹ́ promote ẹ̀ fún àwọn èèyàn. Wọ́n máa fi mọ̀ pé ọ̀nà kan yìí ló kù tá à ń dáwó sínsìn tí ò fi ní jẹ́ pé torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà fẹ́ dáwó àmọ́ wọn ọmọ bí tó máa dá sí. So báwo la ṣe lè ṣe táwọn èèyàn fi máa mọ̀ pé ọ̀nà kan yìí lówó ń lọ o tí ò dẹ̀ ní mú pé àkàndáwó káàkiri sílẹ̀ mọ́. Ọ̀dà nǹkan kan náà ni gbogbo wa sọ. Bàbá mi mo fẹ́ ṣe àlàyé ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ owó tí wọ́n ń sọ ká ẹ lè bá a mọ ibi tí ẹ ti tọ́ wa sọ́nà. Níbi tí ọ̀rọ̀ dáwó níbí dárúwó lọ́hùn níbi tó dé dúró nísìn kò tiẹ̀ ṣe é kó mọ́ ni. Débi wípé lórí Yorùbá Gbòde lọ́la ń tá a máa fi sọ̀rọ̀ sọnù pé ìkówó jẹ ni àbí ìkówó jọ tọ́pìkì wà nù lórí Yorùbá Gbòde lọ́la. Ń tó sì fà ni pé eléyà ni ẹ dáwó ọ̀wọ́n á ní ẹ dáwó ọ̀nà wo kódà á gbé àwọn amòfin wá sórí Yorùbá Gbòde lọ́la lórí ọ̀rọ̀ owó dídá yìí. Ọ̀nà wo la ti fẹ́ mọ owó tó wà legal tó bófin. Ọ̀nà wo ni àwọn ẹgbẹ́ kádáwó bí kádáwó lọ báwo ni wọ́n ṣe fẹ́ pawọ́pọ̀ tó jẹ́ pé àsùnwọ̀n kan ni a mọ̀ dáwó sí torí bí ẹrù bá pọ̀ lọ́rùn rẹ̀. That will be highly appreciated. Ọmọ ọgbà ń kọ́lé ẹ̀mí ìtì. Ǹjẹ́ ẹ ti gbọ́ báyìí? Àgbọ́yé o bá ṣe máa ṣe náà là ń béèrè o. Ta ló ẹ̀yin tẹ́ mú ìmọ̀ràn yìí wá ẹ là wá lóye nípa bá a ṣe lè ṣe é. Mr. Olaniyi. Tẹnu wa ò fi kò. Ṣé kí n sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀? Náà ni. Ok. Ṣe rí àwọn tí wọ́n lóòótọ́ wọn parọ́ àwọn different kìíní yẹn pọ̀ and ó máa fa
ó máa fa problem. But there's a difference between a national fund and a GoFundMe. Ṣẹ́rí GoFundMe tí àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa yìí is designed for a particular purpose, for a particular something ni. Oh, okay, nǹkan kan ṣẹlẹ̀ o, destruction kan ṣẹlẹ̀ ń bí o, ẹja sáré dáwó. Ṣẹ́rí a national fund. Hello? A national fund, tá a bá sọ pé a national fund, ó mean pé ìyẹn ó máa wà permanent. Hello, please, can you hear me? Yes. Okay, I've been trying to speak all day. Sorry. Okay, I'll come back later. Thank you. Ṣẹ́rí a national fund yìí ó máa wà permanent. And GoFundMe ṣì lè ṣẹlẹ̀, but this national fund will be permanent, and we have a structure on ground. Such that pé ó máa ní board títí ẹ̀, ó máa ní management títí ẹ̀, ó máa ní investment committee títí ẹ̀, ó máa ní gbogbo títí ẹ̀. In fact, bí àwa ti ṣe bẹ̀rẹ̀, àwa very very limited, àwa mẹ́rin la bẹ̀rẹ̀. And we do a reconciliation, àwa don contribute sínú ẹ̀. In fact, gbogbo owó tí a ti donate on our own part. We considered it as a 501c3 so that gbogbo owó tá a bá ń donate sí a máa ń gba acknowledgement at the end of the year tó máa allow wa láti deduct it as a taxable economy, because we are licensed under the IRS rule as a 501c. We registered it as a 501c. Now, like I said earlier, mi ò ní pé kí a lo platform even though titi wa ti wà already. Tí Yorùbá bá sọ pé wọ́n fẹ́ dá the Yoruba Trust Fund lẹ̀, I am ready to volunteer. Okay, I will be part of that something. Ìyẹn ló máa jẹ́ bí. Ẹ jọ̀ọ́, ẹ fún wa láyè láti sọ̀rọ̀. A ti wà ní láti over 4 hours. Arábìnrin tó fẹ́ sọ̀rọ̀, ó yá. Ẹ ṣé, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Àwa tó wà ní meeting, mo dẹ̀ kí àwọn ìyá wa náà tó wà ní meeting àtàwọn ẹ̀gbọ́n wa. Nǹkan tèmi fẹ́ sọ. Kí lorúkọ yín? Okay, orúkọ tèmi ni Yínká Oyèwọlé. Hello? Don't worry, Akintoye. Orúkọ tèmi, okay. Orúkọ tèmi, hello? Okay, ìyáàfin tó ń sọ̀rọ̀, ẹ unmute ara yín. Okay, mo ti unmute ara mi ń sìn. Okay, mo ní mo kí àwọn bàbá wa àti gbogbo àwọn màmá wa tó wà ní orí ìjókòó tó wá sí meeting. Ẹ̀yin nìkan kọ́ ni a pè ó, ẹ ṣe pé bí àwọn bàbá Okay, no problems. Nǹkan tèmi fẹ́ sọ nípa ti funding yẹn ni pé orúkọ tèmi sì Yínká Oyèwọlé anyway. Nǹkan tèmi fẹ́ sọ nípa funding yẹn ni pé idea tí Ọláníyì Oyèdélé mú wá ó wà okay, but the point is lè ní Yorùbá funding tá a bá ní this constitution to máa back it up because of governance as well as transparency issues and stuff like that. Because a ní láti mọ àwọn tá à ń kówó fún, a dẹ̀ ní láti ní bí a directorate or whatever tó wá pé bí a accountancy or auditing directorate tó máa look after nǹkan yẹn pé nǹkan báyìí owó báyìí ló wọlé, nǹkan báyìí la fi ṣe, nǹkan báyìí la fi ṣe. So ìyẹn jẹ́ ìkan. So the Yoruba Interim Nation Parliament tí Dr. Janet Fashakin tó sọ lẹ́ẹ̀kan yẹn àti one of our brothers mo morúkọ wọn mọ́ ń sìn táwọn náà sọ̀rọ̀ nípa Interim Yoruba Nation Parliament and the Constitution. Ìyẹn gan-an ni number 1 tó yẹ ká máa try láti ṣe ń sìn, because without those constitutions, without those parliaments, lè move on lọ sí anywhere, because individual kan máa sọ pé ya wá kówó síbí Yorùbá kìíní kan. That's not how we're going to have to do it. We need to have this parliament. We need to make it fast. That's number 2. Number 3, nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá sìn nípa security àwọn èèyàn wa tó ń ṣẹlẹ̀ sìn lè dúró láti ṣe gbogbo all this paperwork documentary nǹkan kan tá à ń ṣe. À ń láti try láti lo Mr. Sunday Igboho tó ń dìde fún wa nísìn. Mr. Sunday Igboho gbogbo èèyàn ti mọ̀ wọ́n pé àwọn ló ń jà fúnlẹ̀ Yorùbá.
contract láti lọ open Yorùbá Sunday Igboho GoFundMe kó dẹ̀ ṣe announcement pé èmi ni mo ní GoFundMe ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá fẹ́ kí n jagun fún yín ẹ fowó síbẹ̀ because jagunjagun wa nìyẹn ẹni tá a mọ̀ nìyẹn for now tó máa jẹ́ kí nǹkan because àwọn Haúsá wọn ò dúró dè wá wọ́n wọlé lọ látàárọ̀ tó ń pa gbogbo èèyàn. ó dá ẹ jẹ́ kẹ́lòmíì ò sọ̀rọ̀ o àìṣe tán lẹ̀ Yorùbá ẹ ṣeun. Okay, no problem ẹ ṣeun. Ọ̀kan lára àwọn tí wọ́n ṣètò wọ́n fẹ́ sọ̀rọ̀ Ọlátayọ̀ ọmọ Ògèdèngbé Agbógungbòrò nílẹ̀ Ìjẹ̀ṣà. Ẹ ṣé ẹ kú iṣẹ́ gbogbo lé ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi, thank you very much and Odùduwà á gbè wá o. Mi ò fẹ́ gbà wá lásìkò, mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí brother Ọláníyì tí wọ́n propose and I would like to say I'm actually part of what they are doing in Yoruba National Front. But nǹkan tí a máa ṣe gẹ́gẹ́ bí Níyì ṣe sọ ni wípé a máa take kúrò lọ́wọ́ èèyàn mẹ́rin. It would then be a case of him being an accountant, lawyers, people who work in the capital market, coming together and forming committees to actually bring this thing for the benefit of the entire Yoruba nation. And òfin tí sister mi Yinka sọ nísìnyí, brother Ọlásùpọ̀ wọ́n sọ nǹkan kan lẹ́ẹ̀kan because of the doctrine of necessity. There are some things that must be done. Ìtàbálí ká dúró ó dìgbà tá a bá ṣe paperwork tán a gbọ́dọ̀ fógun ọdún pilẹ̀ wèrè wọ́n dẹ̀ ní kọ̀ọ̀kan láti yẹn jẹ́ àgbàdo tó dáyé. So à ń láti jókòó ká yan committee directorate yẹn lẹ́yìn mo mọ̀ pé our sister will still address the sister Fashaki. We need to do that. Then briefly, what I saw the brother was Sunday Igboho. We saw Nicola Lore ni wọn kó sọ agbára dọ̀tun. Nínú ìgbìmọ̀ wa náà àti ní joint meeting pẹ̀lú àwọn jagun lẹ̀ Yorùbá. And gẹ́gẹ́ bí brother wa ṣe sọ Sunday Igboho, wọ́n ní àwọn tún ní àwọn ẹ̀gbọ́n pẹ̀lú àwọn àbúrò tó jẹ́ akíkanjú. Ọlọ́run ṣe wọ́n ní ẹlẹ́mìí ìrẹ̀lẹ̀ tó jẹ́ pé kì í ṣe pé bóyá ta ló ga jù lábàá ìlú kò ga jù lọ́jà ní mindset wọn. So what we need to do is káwá bá ṣe máa ṣe kíní yẹn káwá bá ṣe máa ṣe Yoruba National Front. Lórí ìyẹn lórí Madrid, we are not fighting a guerrilla war, we are doing a Yoruba National Army. Abeg get because this is not guerrilla fẹ́ pé bóyá ọwọ́ ẹnìkan ò ká but àgbájọ la fi ń sọ̀yà. Ọwọ́ kan gbẹ́rù lórí wọn ní igba ọwọ́ alájọṣe ó ṣe pàtàkì pé ká tó kúrò níbi yìí mo gbà wá nímọ̀ràn ni pé kí majority of us ká vote fún the establishment of the Yoruba National Front. Excuse me. And gẹ́gẹ́ bí sister wa ti lówà kìnìún máa lè sọ̀rọ̀ máa lówà kìnìún máa disturb wọn. Wọ́n ṣe sọ ṣe rí ẹja máa ń gbẹ́ja mi nínú omi tó ṣubú èwe ẹ̀yin bàbá mi pẹ̀lú màmá mi. A bá bẹ̀rẹ̀ Yoruba National Front gbogbo àwọn GoFundMe yẹn wọ́n á dúró sáyé wọn wọ́n á parẹ́. A ní àwọn bàbá wa tó jẹ́ pé orúkọ wọn authority ni integrity wọn is impeccable. Tó yẹ pé tó ń bá wa fi ẹnu sí lọ́tùn lósì àwọn èèyàn mọ̀ wípé bí ìlú yẹ káwọn fowó sí kò ń ṣe owó tẹ́nìkan máa fi ṣe bẹ́ẹ̀ bí àfiṣe pátí kò ní sí excuse. Àǹtàbáràntì nǹkan tí àwọn bàbá wa Awólọ́wọ̀ ṣe nípa owó tó ń rí níbi iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú Oòduà group of company. Owó máa pe owó bìgbà tí wọ́n gbé flour tó ń fi ṣe bread sílẹ̀ ni tàbá lè ṣe Yorùbá Trust Fund. So ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ Ìdùmarè á bá wa ṣe gbogbo kọ́tà. Ẹnìkan kó tó di pé máa padà sí ọ̀dọ̀ bàbá wa. Ẹ jọ̀ọ́ mo fẹ́ sọ̀rọ̀ o. Ẹ dákun ẹ ní sùúrù gbogbo wa ò lè sọ̀rọ̀ a ti lo wákàtí 4 ní. Kó tó di pé máa dá padà sí ọ̀dọ̀ bàbá wa tí wọ́n fún wa ní ìmọ̀ràn àgbà lórí ẹ̀. Ẹnìkan ṣoṣo tí máa pè amòfin làwọn náà bóyá ọgbọ́n wọn ó lè tún ọpọlọ tiwa ṣe láàrin ní amòfin Ayọ̀ Tọ́tìn ṣé ẹ ti wà lójú ọpọ́n. Mo wà níbí o ẹ ṣe yèyé wa ẹ jẹ́ kí n kọ́kọ́ kí àwọn bàbá wa Àwíṣẹ́ a dúpẹ́ lọ́wọ́ yín bàbá wa Àwíṣẹ́ o ó yà mí lẹ́nu pé tẹ́ lè jókòó tì wá pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tó lè yìí. Tó bá ti jẹ́ pé ìlọsíwájú Yorùbá. Ọwọ́ aago 10 bẹ́ẹ̀ ni bàbá máa pé 90 ọdún ní next year
a máa rí yín bá sà ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ráwùsà o ọdọọdún ni tọmọ òbí lórí àtẹ ẹ túbọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ fún wa. covid ó ti kúrò nílẹ̀ gbogbo yín là á pè. mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa Banji Akintoye for inspiration. A máa rí yín bá yèyé wa àìwí ni lọ́mọ ẹ ṣeun o a máa rí yín bá gbogbo gbà lórí ọ̀rọ̀ Yorùbá o ọ̀gá pátápátá Yomi Koiki kú iṣẹ́ takuntakun à ń rọ́wọ́ ẹ o orúkọ tèmi ni Ayọ̀ Totin amòfin ni mí nílùú Amẹ́ríkà àwọn bàbá wa ní VC wa nífẹ̀ẹ́ a máa ń kọrin fún wọn nígbà yẹn ká ní wọ́n lè ọ̀mùtì wa ní báníkẹ́ bá mi gbérin bàbá aláwo mo wá bẹ̀ẹ̀bẹ̀ alúgbérin la máa kọ́ fáwọn dádì wa àwíṣẹ àgbáyé nígbà tá a jẹ́ ọmọ wọn ní Ilé Ifẹ̀ mo fẹ́ kí n sáré sọ ṣókí lórí ibi tá a bá ṣẹ́ dé lọ́wọ́lọ́wọ́ báyìí especially lórí ọ̀rọ̀ Yorùbá Trust Fund sí ìsúnyẹ pé yẹn ni topic kó má di pé mò ń gègé lọ sẹ́yìn. Àwọn alàgbà Ògèdèngbé Agbógungbòrò ti sọ̀rọ̀ tán nígbà tí wọ́n fẹ́ kọ́rọ̀ wọn nílẹ̀ lórí Trust Fund ó yàtọ̀ sí gbogbo GoFundMe páwọn kan raise owó fún group wọn gbogbo kìíní yẹn. The National Fund the only thing tó máa legitimize ẹ̀ in my own view and opinion ni integrity àwọn èèyàn tó bá wà behind there. Òun nínú mi ṣe dùn wípé bàbá wa Àwíṣẹ́ wà ní ìjòkó yìí tí bàbá wa Àwíṣẹ́ bá gbà láti ṣe alága bíi alága board of trustee tó máa wà ní charge fund yìí tí a dẹ̀ mú àwọn èèyàn bíi mélòó kan pẹ̀lú wọn láwọn tí ò kì í ṣe olóṣèlú people of impeccable integrity àwọn Yorùbá tó jẹ́ pé Yorùbá tó dángájíá tán ti build orúkọ over several decades tá a mọ̀ pé èèyàn lélẹ́yìí kò sẹ́ni tó máa gbórúkọ wa bàbá wa Àwíṣẹ́ nílẹ̀ Yorùbá pé òní chairman board of trustee Yorùbá National Fund and as a matter of fact àwọn ẹnìkan ló ní legitimacy láti ẹ̀ sọ pé àwọn fẹ́ sọ̀rọ̀ fún Yorùbá National Fund àwọn tó ti dúró tó ti dágájíá over many years tá a bá forúkọ wọn sílẹ̀ pé tí bàbá bọ́ síta pé we are creating this I'm the chairman tó guarantee ẹ̀ èmi ò rò pé ọmọ Yorùbá kan tó rí lè ní interest tí ó ṣẹni tó wà wá wí wà tó bá ní ṣíṣì tó ní kọ́bọ̀ tí ò ní fi sílẹ̀ ká ṣe yẹn bẹ́ẹ̀ yẹn bá yá wa wí lọ́dọ̀ ẹjọ́ má bínú mo ti fẹ́ round up 30 seconds ló kù eléyìí tó ṣe ìkejì gbogbo ọ̀rọ̀ torí mo lè má ní opportunity mọ́ tí n bá ti sọ eléyìí tá a máa fi round up meeting mo rí i pé gbogbo nǹkan tá a ṣe níbí lè ní long term ló pọ̀ jù ń bẹ̀ in the short term bí sister mi tó sọ̀rọ̀ last yẹn ṣe sọ̀rọ̀ Fúlàní ò dúró wọn pa wá in the short term a ń láti deliberate lórí yẹn náà the earliest opportunity kí la fẹ́ ṣe gangan sí ká tó máa ṣe constitution ká tó máa ṣe National Fund àwọn tó ń pa wá ò dúró wọn dẹ̀ ní constitution ara àwọn àbá tí mo fẹ́ mú wá ni wípé a ní láti leverage lórí area strength wa. Our strength is not in AK-47 in the bush. Bí àwọn bàbá wa Àwíṣẹ́ ṣe sọ níbẹ̀rẹ̀ wípé ọgbọ́n la fi ń jagun. Àgùntàn ti ríra mi kó tó gba iṣu ọwọ́ ẹ̀ jẹ. Ọgbọ́n táwa ní leverage lórí ẹ̀. A fẹ́ máa bá wọn compete ní ojúgbó ni. Ọmọọṣẹ́ tí ọmọ Yorùbá mẹ́rin tí ọpọlọ wà lórí wọn lè ṣe. Gbogbo ọ̀rọ̀ yẹn kọ́ la lè sọ lórí fọ́nrán yìí. 100 Fúlàní tó kó AK-47 ò lè ṣe. Àwọn ọmọ wa tó ṣe yahoo káàkiri torí wọn níṣẹ́ tó mọ̀ pa kọ̀ǹpútà yẹn 5 ni wọ́n lè dojú Nàìjíríà délẹ̀ láàrin ìṣẹ́jú 10 tá a bá bá wọn bákẹ́ pẹ̀lú training. Àwọn tó sponsor wọ́n lè rí wọn. A ní láti ṣe ìpàdé ìdákọ́ńkọ́ lórí bá a ṣe máa leverage lórí area strength Yorùbá. Our spiritual father bí àwọn bàbá wa Àwíṣẹ́ àwọn tó wà scientifically and technologically savvy nínú àwọn ọmọ wa máa kó wọn jọ báwo ló fi ṣe ń kóra tá a bá ti lọ sí area yẹn ká lọ device ọgbọ́n tá a máa fi tackle wọn níbi tí area strength ti wá wà àti ìbẹ̀rẹ̀ ẹ ṣe. ṣeun ó dáa àwọn bàbá ní màá pè tá a fi ẹnu ọ̀rọ̀ jóná lórí ọ̀rọ̀ owó yìí. ẹ jọ̀ọ́ ẹ gbọ́ mi o. ẹ jọ̀ọ́ máa jọ ṣé mo iná lè sọ̀rọ̀ máa mo ti náwó láti nǹkan o mo ti náwó láti nǹkan ẹ gbọ́ wa o. a lè pe gbogbo wa. àwọn ti náwó láti nǹkan o. mo ti náwó láti nǹkan. ẹjẹ́ bá yín dá sí ma o ẹjẹ́ bá yín kọ́gbọ́n
Jẹ́ kó sọ̀rọ̀ o. Ẹ jẹ́ fáwọn èèyàn láyè láti sọ̀rọ̀. Àwọn èèyàn ti wà mí látàárọ̀ ẹ kàn sọ̀rọ̀. Otherwise kò ní ní mínítì ò lè ní mínítì táwọn Ẹ jẹ́ kó sọ̀rọ̀ o. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. A lè pe gbogbo wa tán torí àwọn tí mo rí tí wọ́n ń nawọ́ sókè yìí wọ́n tó 11. Ká tó pé tá a bá ní ká pé èèyàn 11 a ní kúrò níbi títí di aago 5. Ẹ pè wọ́n randomly náà mà. Ẹ pè wọ́n randomly. Ẹ pè wọ́n. Sọ̀rọ̀ ẹ jọ̀ọ́. 1 minute is enough. 1 minute is enough. Ẹ kó sọ̀rọ̀. 1 minute. Obìnrin méjì. Please, no ceremony, no greeting. Go straight to the point, please. Ẹ pè yàn méjì mẹ́ta kan sọ̀rọ̀ kan dẹ̀ round ẹ̀ up. You don't have to call everyone. Ẹ pè wọ́n. Àkànjú. Àwọn akánjú tó dáa nípàdé mi. Ẹ má bínú mà. Ẹ̀ka síwájú ìyẹn bíi 3-4 àti sọ̀rọ̀. Ẹ̀fún oníṣẹ́jú ájú èèyàn àwọn èèyàn bíi 3-4 àti sọ̀rọ̀. Èyí tá a fi ń sọ̀rọ̀ yìí èèyàn kan wá ti sọ̀rọ̀ tó. Ẹgbẹ́ àwọn kan mi bẹ́ẹ̀ ni. Àti pẹ́ǹjì lórí ẹ̀. 1 minute. Àti ètò kan. My speaker is working. Bàbá mo ti unmute yín. Unmute ara yín bàbá. Mo ti unmute yín sà. Ṣé mi? Èwo náà bàbá tẹ̀ ń wí o, èwo náà bàbá. Bàbá wa Wándé Abímbọ́lá Àwíṣẹ́. Bàbá mo ti unmute yín, unmute ara yín. Àgbọ́ yín o torí ẹ ṣì wà muted látọ̀dọ̀ yín. Ẹ ti ń bọ́ mi báyìí. A ti ń gbọ́ yín báyìí. Ẹ jẹ́ ká fún bí èèyàn 3 láyè. Ìmọ̀ràn là á dá ká tó dáfá. Bẹ́ẹ̀ni. Lóòótọ́ ọjọ́ ti ń lọ ilẹ̀ ìṣú. Èèyàn 3 ẹ tá a bá lè pè lẹ́yìn àwọn 3 ọmọ bínú. Ó yá Sọlá ẹ bá dé recognize èèyàn 3 tí ó sọ̀rọ̀ ní ìṣẹ́jú kọ̀ọ̀kan. Ẹ ṣe lóye. Síkà mi ti ń ṣiṣẹ́ ń sìn yín o. Ok, ó yẹ sọ̀rọ̀. Ẹ ṣe. Àwọn obìnrin o, nǹkan táwọn obìnrin fẹ́ dá sọ̀rọ̀ yìí. A ṣe ń fàsìkò ṣòfò ní ọláìṣọmọdé. Àwọn tó máa sọ̀rọ̀. Àní ẹ pè wọ́n. Bàbá Ṣèyí ẹ sọ̀rọ̀. Ok, Ọládìtì Adégbìtẹ́ lórúkọ tèmi, Ṣèyí lórúkọ ọmọ mi tẹ́ ń rí lórí screen tí mò ń lo reception ẹ̀. Ẹ jọ̀ọ́ mo dúpẹ́. Nípa ọ̀rọ̀ intelligence ni mo fẹ́ sọ sí. Ẹjú kan lẹ ní o. Bẹ́ẹ̀ni, number 1 nípa ọ̀rọ̀ GoFund yẹn, àwọn tí wọ́n ní platform nísìn tí wọ́n ti ń gba owó. Number 1, Maureen Bádéjọ. As at the time of speaking, £46,000. England mo ti ń bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ dáwó fún £46,000, £483 ni wọ́n ti gbàjọ. Kò sí reason tí wọ́n ṣe lè withdraw fund yẹn sínú National Yoruba Fund. Kí tó bá jẹ́ pé òótọ́ ni o, ó yẹ kán lè ṣe báyìí. Number 2, ó ní pé ní Kóìkí tó wà ń bẹ̀ yẹn, ẹ dákun ẹ jọ̀ọ́ mò ń láti sọ ọ̀rọ̀ yìí fún kó gbọ́. Wípé ní SI, Sunday Igboho ni mò ń refer sí as SI. He should be a national treasure. Gbogbo nǹkan tó bá ṣe kán má gbé sórí social media mọ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Any operation tó bá máa ṣe kán má gbé síbi kankan. Kán ṣe gbogbo ẹ̀ quietly ni. And number 3, nípa ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ lásọ wípé ní wọ́n ń pa wá nísìn. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ń dá owó kíákíá. Níbi tí wọ́n bá máa gbé nǹkan wọlé láti máa fi jà straight away right now. Òun ló yẹ ká máa sọ̀rọ̀ lé lórí. Omi ojú báyẹn lọ, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Banji Akintoye pẹ̀lú research wọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín bàbá Wándé Abímbọ́lá. Ọlọ́run á jẹ́ kẹ́pẹ́ fún wa. Ẹ ṣáà náà dé sọ̀rọ̀ báyìí o, Fẹ́mi Babalọ́lá. Mo fẹ́ bèèrè lọ́wọ́ bàbá Ajíbóyè. A ní ètò ẹ dákun. Àwa la Yóò fẹ́ kẹ́rin fún yín ní information tó wà pa o.
ẹ ní sùúrù àwa la fẹ́ fọ ìlú mọ́ta la fẹ́ lọ sí Oòduà ẹ jẹ́ àfọ̀rà wa mọ́ ètò níyan gan tó ọmọ bẹ́ẹ̀ni mo rò pé obìnrin ni yín ni mo ṣe fẹ́ pè yín tí ìbá ṣe obìnrin máa pè lómi torí mi ò rí kí obìnrin ó sọ̀rọ̀ láti bẹ́ẹ̀ni. ẹ jẹ́ káwa sáré fún yín ní strategic idea tó wà very important tó máa protect you. order. bó bá jẹ́ pé àwọn ọmọdé là ń bá ṣètò ṣe mọ̀ pé yóò yàtọ̀ àwọn àgbàlagbà bẹ́ẹ̀ni ṣọ́bì. èmi nù o ẹ káàsán o ẹ jọ nǹkan tẹ́mi fẹ́ sọ yàtọ̀ díẹ̀ sí tí gbogbo wọn ń sọ nǹkan tí mo fẹ́ sọ ni pé one àwọn owó tán sọ pé wọ́n ń dá yẹn they are meant for different things tá bá máa bẹ̀rẹ̀ owó ti Yorùbá nation nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé bó jẹ́ 5% sálárì wa la lè máa dá lóṣooṣù ká máa fi síbẹ̀ ká má fọwọ́ kàn rárá kó kàn máa wà ń bẹ̀ then anybody tó bá fẹ́ mọ iye ẹ̀ should have opportunity to go there and investigate and see how much he or she has contributed kọ́ rí pé owó àwọn wà ń bẹ̀ kò sẹ́ni tó jẹ owó wọn ìyẹn kínní then àwọn GoFundMe tá à ń dá eléyìí security eléyìí fún tìbí eléyìí fún tọ̀hún that one can go on privately then ti Sunday Igboho foundation nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ṣe rí àwọn ọkùnrin ego wọ́n máa ń ní ego dáadáa tẹ́ bá ń sọ pé Sunday Igboho àwọn ẹlòmíì tó lágbára náà sọ pé ṣèbí Sunday Igboho náà ń dárúkọ kó lọ dá ṣe ṣùgbọ́n tá a bá pè ní bóyá security fund then tó bá jẹ́ Sunday Igboho la fẹ́ fún ààfún tó bá jẹ́ ààrẹ la fẹ́ fún tó bá jẹ́ àwọn alágbára míì tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ la fẹ́ fún àálè fún wọn kò ní jẹ́ pé orúkọ èèyàn kan ló máa wà lórí ẹ̀ tó jẹ́ pé wọ́n máa yẹ̀ pé wẹ́ ẹ jẹ́ kó ṣèbọ̀ orúkọ ẹ̀ náà ń gbé kiri nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn then ti Yorùbá fund yẹn standard fund nìyẹn tó jẹ́ pé àní fọwọ́ kàn bá a nídìí ìrèké bá a nídìí àṣà a nídìí láti fọwọ́ kàn kí yẹn kó máa wà ń bẹ̀ títí Ọlọ́run máa fi ṣe tá a máa fi gba ilẹ̀ wa lẹ́yìn tá a bá gba ilẹ̀ wa owó bẹ̀ la máa fi develop la máa fi ṣe gbogbo nǹkan míì tá a ní í ṣe but in the meantime a fẹ́ ra ìrèké a fẹ́ ra ohun ìjà àgbẹ̀ ohun ìjà iṣó ti yé yín gbogbo yẹn ọ̀tọ̀ ní ká dáwọ́ yẹn Ọlọ́run á ràn wá lọ́wọ́ àdélẹ̀ lérí lórúkọ Jésù gbogbo àwọn bàbá tọ́lọ́run dẹ̀ ń lò fún wa lórúkọ Jésù wọ́n máa jẹ nínú gbogbo wàhálà tó ń ṣe wọ́n máa jèrè ẹ̀ in Jesus name amen. nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn. èmi ní ìbéèrè lọ́wọ́ professor olórí wa pápátá mo ní ìbéèrè kan tí fẹ́ béèrè lọ́wọ́ wọn. ká ní sọ̀rọ̀ ẹ̀. Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì ló ń sọ̀rọ̀ láti London. Ọlábọ̀dé Òsénì. láti London. Ọ̀ya. ẹ ṣe n ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ gbogbo tí a ti ń sọ látàárọ̀ àti a fẹ́ bẹ̀rẹ̀ parliament ní àti a fẹ́ bẹ̀rẹ̀ gbafẹ́ bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ pátápátá ó dá ní orí owó à ń láti ní owó and owó tí a fẹ́ dá gẹ́gẹ́ bí arábìnrin tó sọ̀rọ̀ lásìkò is also one of the ways tá a lè máa fi contribute ṣùgbọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yíká alàgbà n ti fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ti fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn bàbá wa aṣáájú òun ni pé à ń láti make sure because mi ò mọ nǹkan tí gbogbo àwọn governors wá ń sìn òótọ́ wọn sọ pé kí obìnrin rédíò kọkùnrin pàtàkì tàwa kéjù sáti ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé pé funding tí a ní ìdí ó pọ̀ gan owó tó dẹ̀ ń wọlé sí gbogbo àwọn state wọ̀nyẹn ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí jẹ́ káwọn governors nítorí kò sí reason láti máa ṣe bòńkẹ́lẹ́ kankan fún wọn mọ́ ibi tá a gbé gbọ́rọ̀ dé sí ó ti kọjá kẹ́nìkan máa bọ́ sábẹ́ kó máa cover rẹ̀ lórí under one finger kí ni nǹkan tí wọ́n ń ṣe ẹ bá wa gbé lọ wọ́n láti come bẹ̀ sí sponsor project yìí wọ́n láti máa sponsor project yìí àsìkí ìsinsìnyí governors Yorùbá area ni wọ́n láti bí a ṣe ṣe mistake lákọ̀ọ́kọ́ nìyẹn tí gbogbo ṣe everybody ló ń ṣe tọ́lẹ̀tì ló ń ṣe bathroom ló ń ṣe wẹ́ẹ̀lì ló ń ṣe ọ̀nà ló ń ṣe gbogbo ẹ̀ fún rẹ̀ ṣé pé àwọn gọ́ọ̀mẹ̀ntì àtàpapọ̀ àti tiwa gangan ni tí wọ́n fẹ́ ṣe nǹkan kan mọ́ à ń láti make them to be responsible kán lè take responsibility wọn correct ẹ ṣe. ẹ ṣeun sà. ẹ wò ó. ṣé Fẹ́mi Babalá lè sọ̀rọ̀ báyìí sà ẹ kó lẹ́nu. ẹ ò dáa wọ́n lọ máa sọ̀rọ̀ láwàá gbókúta ká á kàn máa sọ̀rọ̀ dálẹ̀ lásán ni. bàbá wa ẹ ṣé gan inú mi dùn pé mo wá sí ìpàdé yìí
Olúwadé fún wa ṣe. Yoruba nation is not negotiable. But nǹkan kan mo fẹ́ ká rántí dáadáa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wípé àwọn tá a fẹ́ bá jagun yìí èmi ti ń pariwo ẹ̀ far back since 2011 bẹ́ẹ̀ ni tá a ti ń pariwo ẹ̀ kó èkó wà mẹ́wọ́n mọ nǹkan tí mo sọ Alhaji ò sí wọn mẹ́wọ́n gbọ́ ṣe rí àwọn tá a fẹ́ bá jagun yìí aláti pípẹ́ dáadáa o kì í ṣọ̀rọ̀ eré là ń sọ yìí gbogbo tá a ṣe ń ṣe ẹ má bínú sí mi ẹjọ́ o ọgbọ́n orí náà ṣe ni o on my own intelligence pẹ̀lú iṣẹ́ mi as international minister lamọ́lẹ̀ tán mi báyìí àkọ́kọ́ mọ̀ mi báyìí ṣe rí àwọn tá a fẹ́ bá jà wọ́n wà ní báràkì wọn they are standby 24. They are standby 24 on the source of what we call Shanghai Emirate, and they need Lagos by force by fire. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ní Sunday Igboho kíní kankan. I am the one that leaked the secret out to Iba Gani Adams on Okeobo. What is going on there on satellite dish from our office? I work in the intelligence department. Then I have said that I will not release any secret out again for any Yoruba people, but Omo Yoruba nation Mali. I'm relating with Baba Akintoye. 2-4. 2-4. We need to prepare very, very, very well. Yes, I need the whole armor. But another thing, we need to prepare very, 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 very well. They are every fucking area. The buffet, I will send you some photos on the Mad Office Lodge on Monday. Will still release it out to people to have. I'm going to send it to you like you're saying. And what I be 1 minute, wow. Kì í ṣe ọ̀rọ̀ rẹ o kì í ṣe ọ̀rọ̀ rẹ kì í ṣe ọ̀rọ̀ ìgbòho tó ń ṣe lórí social media o kì í ṣe ọ̀rọ̀ rẹ Ọlọ́run á ràn wá lọ́wọ́ àní bógun lọ o àní bọ́ ogun lọ mi ní nǹkan tó fẹ́ sọ jù yẹn lọ àmọ́ra jùlọ lágbọ́n lọ́dún mọ́ rẹ̀ mo ti pariwo ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ I've been in Futajalo in Labe we know their plan since 1999 since 1996. When Gumi was in Kano, he started on Obere, that is Matasini. Then Matasini, Major General Bameye from Dayambanga. That is bandits today. What are we talking about? Yoruba ní ṣẹlá ṣiṣẹ́ o. Yoruba ní ṣẹlá ṣiṣẹ́ o. Ẹ ṣeun tẹ́ ta wá lólobó ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú bàbá ó dọwọ́ yín bàbá mi. Ẹ wà muted o bàbá. Ǹjẹ́ ń gbọ́ mi báyìí? A ti ń gbọ́ yín báyìí. Ǹjẹ́ blessing wọn yóò lé báyìí? N bá máa padà sílé mi máa ń fẹ́ pẹ́ sùn. Réètì ìyàgbọ́ mi máa kúrò ń bẹ́. Ó dáa o. Ẹ wò ó, ṣé a nífẹ̀ẹ́ sí ká ní àpò tiwa tá a máa dáwó sí? Bẹ́ẹ̀ni sà. Tá a bá nífẹ̀ẹ́ sí àwọn tó mọ̀ nípa irú nǹkan báyìí ẹni tó accountant tó sọ̀rọ̀ gbẹ̀yìn tó láwọn ti ní ọ̀kan ṣé ìyẹn la fẹ́ máa lò àbí ká ní òmíì tí ó yàtọ̀? Ẹyọkan náà ni ká ní ẹyọkan ni ká ní. Mo gbàgbé orúkọ accountant yẹn. Tiwa tẹ́ aláfẹ́ yìí ṣé àwọn wo ló máa ràn wá lọ́wọ́ ń pa accountant tó sọ̀rọ̀ yẹn mo gbàgbé ó kọ́ wọn. Tí wọ́n wà ní. Ọláníyì Oyèdélé lórúkọ ẹ̀. Ẹyọkan la nídìí. Ẹyọkan náà là ń sọ sẹ́ẹ̀. Ẹyọkan àwọn tó mọ̀ ń pa bá a ṣe lè dálẹ̀. Bàbá ẹ dákun ẹ jọ̀ọ́ ṣé rí tá bá wo statistics tẹ́ni yẹn gbé jáde America, UK and some few other countries tí wọ́n pọ̀ ṣẹ́rí tí America bá ń dáwó sí UK tàbí tí UK bá ń dáwó sí America charges máa wà. Àwọn main countries tí wọ́n ń contribute jù into diaspora ó yẹ káwọn náà ní tiwọn bet with alàgbà Oyèdélé supervising it wọ́n ti bẹ̀rẹ̀ tiwọn then they can lead UK how to start a UK one. Canada can start their own.
so that tí fund yẹn bá wà káàkiri a ní máa pa gbogbo ẹ̀ pọ̀ sójú kan. We don't know what may happen tomorrow. So that but ẹyọ kan yẹn náà lè split lọ sí all other countries. Ẹjọ́ kí mi náà sọ̀rọ̀ accountant lèmi náà. Accountant ọ̀yá sọ̀rọ̀. So what tèmi fẹ́ sọ ni pé nǹkan tó wà nílẹ̀ ṣe mọ̀ pé urgent situation ni. What tèmi ṣe sọ pé for the urgent situation kò ń pa wá sí nílẹ̀ Yorùbá. Tá a bá ní pé bí lady yẹn ṣe sọ lẹ́ẹ̀kan yẹn pé a ní láti ní just one fund ká pè lórúkọ kan ká máa fún gba àwọn different ológun káàkiri pé ká máa sọ pé Sunday Igboho nìkan ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹyọ kan ó lè split lọ sí all other countries kí wọ́n ní branch ní country kọ̀ọ̀kan. Mi ní kó mà ní branch ní country kọ̀ọ̀kan nǹkan tí mo sọ ni pé ṣe rí ọ̀rọ̀ ti pé a fẹ́ ní big fund fún national yẹn is a long term thing. But I'm talking about the interim protection for the Yoruba people right now. Bá a ṣe máa raise fund ṣé a máa lọ ja ogun tó kàn á dẹ̀ ṣe é jà ṣó ti yé yín ẹni tó gbé ogun ojú ẹ̀ jáde pé òun lológun òun ni Sunday Igboho tá a bá lórúkọ ẹlòmíì kò sẹ́ni tó máa fowó sílẹ̀ tá a bá sọ pé Sunday Igboho ni a ṣe kíní yìí fún ọ ṣẹlẹ̀ tán àwọn èèyàn á dìde because òun ló mọ̀ ẹni ológun tó bá dẹ̀ dìde náà tó bá ní ẹ̀ bá dùn sí láti bá a jagun wọ́n bá ja ogun ṣó ti yé yín nǹkan tèmi sọ nìyẹn the anytime sọ yẹn tí Mr. Olaniyi Oyedele sọ yẹn ìyẹn is a long term thing pé ká máa fowó síbi kan ká lò fún ilẹ̀ Yorùbá later ìyẹn wà okay but for this now tí nǹkan ṣẹlẹ̀ tí wàá nísinsìnyí ní time láti máa waste ọdẹ mi sọ yẹn. Ẹ jọ̀wọ́ o àwa náà fẹ́ sọ̀rọ̀. Ìyáàfin ẹnìkan tẹ́ ẹ bá wojú aago ẹ rí i pé ọjọ́ ti lọ ọ̀rọ̀ owó iṣẹ́ ọ̀rọ̀ kékeré a lè parí ẹ̀ lónìí bàbá wa wọ́n á sọ̀rọ̀ lẹ́yìn ìgbà náà gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ ìpàdé mi tá máa fi parí kínní ẹ tẹ́kìtì nọ́mbà yín sí orí afẹ́fẹ́ á wà ṣètò ìpàdé mi kì í ṣe ń tà lè parí lónìí ẹ jẹ́ àfàlẹ́ bàbá wa lọ́wọ́ ibi tá a bá parí ibi tá a bá bá dé pẹ̀lú nǹkan tí bàbá bá sọ a máa kọ̀ntínú a lè máa gbà á bí ẹni gbàgbá ọtí ẹ ṣe bàbá ó dọwọ́ yín sàn. Ẹ ti mute ara yín. Yẹ́ ń gbọ́ mi. A ti ń gbọ́ yín báyìí. Gbogbo ẹni bá ní ìmọ̀ràn nípa ọ̀rọ̀ ọ̀dáwó kí wọ́n mú wá síbi ìpàdé míì tá a ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ constitution mo kí yín o iṣẹ́ gidi lẹ́yìn náà ń ṣe Yorùbá ṣe 40 million àbí nǹkan kan ẹ jẹ́ ìṣàlàyé fún yín census tá a ṣe gbẹ̀yìn ní 2006 àbí gbàwo ni wọ́n ṣe 40 million ní Yorùbá ń gbà wọn ní Nàìjíríà projection ní ìṣe ni pé a ti tó bí 50 million ní Nàìjíríà nìkan Benin Republic 4 million Yorùbá ní bẹ́ẹ̀ Togo Republic 4 million Yorùbá ní bẹ́ẹ̀ ní Ghana ìlú Yorùbá tí ń bẹ nínú Ghana jẹ́ 200 mo lọ síbẹ̀ 1964 tí mo lò oṣù mẹ́ta Yorùbá tí ń bẹ nínú 20 million Ghana á tó 2 tàbí 3 million tí è ṣe pé àwọn ará Ògbómọ̀ṣọ́ àbẹ́jìgbò àbíbì kan tó lọ ṣòwò ń bẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ nílùú wọn bẹ́ẹ̀ wọ́n bí wọ́n sí èbó ló pín wọn mọ́ ibẹ̀ ní Sierra Leone àwọn ìlú kéje tó Sàró àti ìlú tó yí Sàró po Yorùbá tí mẹ́bẹ̀ jẹ́ 2 million àwọn Yorùbá tí ń bẹ ní Sudan àná jẹ́ 3 million Yorùbá tí ń bẹ ní orílẹ̀-èdè Áfíríkà àtayọ 60 million afẹ́ lè tó bí 65 ẹ wá wò Brazil ní ilé tèmi kejì láti ọdún 1965 ọdọọdún kò sí ọdún kan tí ní lọ Brazil gba máa lọ lẹ́ẹ̀mẹ́ta
50 million lọmọ Yorùbá tí ń bẹ ní Brazil. Kò sẹ́ni tí ó mọ̀ pé Fìlàní ni mo dé, kò sẹ́ni tí ó mọ̀ pé wú ni, kò sẹ́ni tí ó mọ̀ pé apá ní ẹsẹ̀ ní. Díẹ̀ ń gbà wọn ò lo èdè yẹn mọ́, tí wọn ò kọ́ wọn nílé ìwé, tí wọn ò ṣe kan lè di pé ó ti ń tòògbé ó fẹ́ kú. Oko bẹ̀ làwa náà ń lọ yìí. Gbogbo ẹ̀ tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ pé dákun mo fẹ́ sọ èdè bò bẹ́ẹ̀ ẹ kúkú gbọ́ Yorùbá, ẹ gbìyànjú, ẹ máa sọ òwò ìtẹ́ lè sọ, ẹ máa sọ ọwọ́ rẹ̀. Inú obi sẹ́rí tá a bá débi ilẹ̀ lérí yìí, tírú àwa bá wà láyé, tẹ́sí mọ́ gbọ́n tí gbọ́ràn sí wa lẹ́nu, kò ní í sí èdè Gẹ̀ẹ́sì kankan bẹ́ẹ̀. Èdè Yorùbá la máa lò. Torí náà ọwọ́ tí mo kàn fẹ́ sọ ni pé tẹ́ bá ṣe constitution, ẹ ṣe fún bí ọmọ Yorùbá nílé àti lóko tó bí mílíọ̀nù bí 26 ó kéré jù nù. Ní Cuba ọdọọdún mọ́ lọ bẹ̀. Mo tún ẹni bá fẹ́ bá mi lọ ní August, màá kó yín lọ. Mo ti ń lọ sí Cuba láti bí 1970 ṣe ẹ̀rọ lọ́dọọdún tó di sẹ́yìn. Ní Cuba nù mílíọ̀nù 12 ọmọ Yorùbá jẹ́ mílíọ̀nù 7. Ní Trinidad and Tobago excuse me, lórílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè kékeré tí wọ́n jẹ́ 1.5 million, Yorùbá jẹ́ ìdajì wọn. Àwọn tí ẹ̀ ti ṣe ètò nínú ilé-ìgbìmọ̀ aṣòfin wọn láti 1981. Wọ́n gbé òkúta ka ẹ̀sìn Yorùbá, wọ́n sọ di official religion Trinidad and Tobago. Wọ́n pè ní ẹgbẹ́ òrìṣà ilẹ̀ wa. Àwa oní nǹkan nìkan là ń sùn, tá a wà lójú oorun. Ẹ jẹ́ ká gbìyànjú. Ṣé rí constitution yìí ni èèkàn gbogbo nǹkan. Ṣùgbọ́n tá a bá mọ àwọn tá a ṣe constitution fún, ètò yẹn ò lè dọ́gba. Constitution tẹ́ bá ṣe ó kéré ju 100 èèyàn, tí ṣe 120 million ní Yorùbá, ní Áfíríkà àti diaspora. Wọ́n lè jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú. Ẹ máa bá ètò yín lọ lórí bí 120 million. Ẹ sì tètè bá wa ṣe ní kíákíá. Ẹ̀yin tí ẹ mọ̀ nípa Ọláníyì, ǹjẹ́ o kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan? Ǹjẹ́ gbọ́ mi báyìí? Ẹ gbọ́ mi. À ń gbọ́ yín. Ọláníyì apọ̀lẹ́ bí èjì. Ọláníyì apàmọ̀sàsì. Báwa tún ṣe ètò báwo la ṣe ṣe ọ̀rọ̀ ìṣúná owó tí ọ̀jẹ̀ ti wà nìkan tó fi lè dá ẹ mú ìmọ̀ràn yẹn wá sí ìpàdé míì tá a bá tó ṣe. I'd like to liaise with Olaniyi on that. You know, if you would like to contact me, I wouldn't mind. I wouldn't mind to liaise with Olaniyi Oyedele on that. Okay, mo ní mind láti ní meeting pẹ̀lú Olaniyi Oyedele so that he could not tap on my Anyway, mo ní mind láti ní meeting pẹ̀lú Olaniyi Oyedele nípa ti ọ̀rọ̀ tí bàbá ń sọ ń sìn, nípa pé báwo la ṣe lè ṣe fún gbogbo ọmọ Yorùbá. I wouldn't mind them. Ẹ ṣeun. Gbogbo ìmọ̀ràn tẹ́ bá ní ẹ máa fi ránṣẹ́ sí Ṣọlá Yusuf. Ìgbà wo la ṣe ìpàdé míì tọkàn mi? Ó mọ̀ pẹ́ o, pẹ́ kíákíá. A ṣe ètò pẹ̀lú àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́. Hello, everyone. A máa ṣètò pẹ̀lú àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ pàdé tòní. A tún fi ìkéde síta
gẹ́gẹ́ bí a ṣe ṣe ẹ tẹ nọ́mbà yín kó lè bá a rọrùn láti ṣe ẹ tẹ nọ́mbà yín ránṣẹ́. àdúpẹ́ o. 1 2. ṣé ń gbọ́ mi bá a fẹ́ mú ìpàdé ká mú pàdé wá sópin. ìyáàfin Fáṣákín. ìyáàfin Fáṣákín. Yes ma. abẹ́ ti lọ àsìkò lówó lọ́dọ̀ amòfin. mi ò lọ mo wà níbí mo gbọ́ gbogbo ohun tó ń sọ. mo fẹ́ kí ẹ wrap up lọ́dọ̀ yín torí wípé a lè parí rẹ̀ lónìí. Nígbà tí a bá wrap up a ṣètò ìpàdé míì. Nígbà tí ìpàdé míì bá ń bọ̀ a fi ọ̀gbàgbà rẹ̀ gbalẹ̀ tí gbogbo àwọn èèyàn pátápátá tí wọn ó fi gbọ́. So ó dọwọ́ yín. ẹ ṣé gan ni ẹ ṣé fún gbogbo dídásí lọ́tùn lósì. Ó ṣò wípé àsìkò ti tó fún nǹkan tá à ń ṣe yìí náà nìyẹn. Inú mi dẹ̀ dùn fún gbogbo ìdásí wa láti ọ̀dọ̀ gbogbo àwọn èèyàn wa àti gbogbo àmọ̀ràn tá a mú wá. Ìjọ tá a bá máa fi another meeting sí ẹ gbọ́ látọ̀dọ̀ mọ̀mọ́ Ṣọlá Yusuf nígbà tá a bá deliberate the next day. Ẹ jọ̀ọ́ ẹ wá ẹ bá wa kó àwọn èèyàn yín wá ẹ bá wa kó àwọn ẹgbẹ́ wá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ á ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Olóyìnbó á ní forward ever backward never. Iwájú ló dẹ̀ kù tí èbìtì wa máa ré sí. Gbogbo tí oníkálukú wa náà bá tún wá rò lérò ẹ jẹ́ ká mú wá. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ ká mú kúrò pé àwọn kan wà tó jẹ́ pé máìndì tí wọ́n ti wà pé tán bá sọ pé kán gbé sókè àwọn ti ní máìndì pé gbé sísàlẹ̀ ní bí ò bá tiẹ̀ mọ́gbọ́n kankan lọ́wọ́ pé kán gbé sísàlẹ̀ yẹn ìyẹn ti wà lọ́kàn tiwọn pé bẹ́ẹ̀ yẹn ni àwọn ṣe máa ń ṣe ayé. Ẹ jẹ́ ká mú yẹn kúrò. Ẹ jẹ́ ká jọ tọ̀ sójú kan kó lè hó. Ẹ jẹ́ ká àwọn tó ń pa àwọn ènìyàn wa bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ ìbáyìí mo sọ pé wọ́n ń dùnbú ẹnìkan wọ́n ń bọ́ ọmọ kékeré kan sùn bì kan wọ́n ń ṣá ẹnìkan ní àdá ṣákáṣáká wọ́n ń jó àwọn kan lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So ó ti di ojú ogun ó dẹ̀ ti di wípé gbogbo ohun tá a bá lè kó débẹ̀ náà ni. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jọ ṣe kó lè dáa fún wa. Àwọn accountant kan dìde àwọn lawyers kan dìde àwọn olóṣèlú náà tó jẹ́ pé àwọn olóṣèlú yẹn la dẹ̀ máa bẹ̀ kò sí ààyè Ghana must go ẹni bá jẹ Ghana must go gan àwa gan ó sanwó kan lọ jó sínú ilé. So ẹ jọ̀ọ́ ẹ dìde a fẹ́ gbára wa sílẹ̀ once and for all ẹ̀ẹ̀kan náà ẹ̀jọ̀ má kì í mímọ́. ẹ jọ̀ọ́ ẹ jẹ́ n parí nǹkan tí mò ń sọ mà thank you. So ara àwọn nǹkan tí a rò pé a máa lè ṣe lénìí ni láti endorse national anthem tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tí gbogbo wa ti ń kọ. Then national flag ní bóyá another time ní national flag yẹn ó tó 10 à ń láti adopt ẹyọ kan ṣoṣo àwọn ọ̀tá wa kàn fi wá rẹ́rìn ni. ẹ mú yẹn náà wá sí pàdé mi tá a fẹ́ ṣe. gbogbo yẹn lágbè wá sí pàdé mi. coat of arms a máa mú wá sí pàdé mi a fẹ́ adopt the Western Region coat of arms and then the Yoruba Parliamentary Commission tó máa bá yàn wọ́n àwọn yẹn náà máa propose national passport wa national identity card àti nǹkan kan gbogbo tá a máa nílò. So eré wà ní ẹsẹ̀ alájọsọmọlú wa èyí tá a bá ti kó jọ ń bẹ̀ ìgbà tá a bá ti nípàdé ẹ jẹ́ ká máa fẹnu kankan jóná ká mọ̀ pa ti mú yẹn kúrò dípò pé ká kàn máa gbé lọ sókè ká máa gbé lọ sísàlẹ̀ ká máa dúró lórí kankan ní ìbáyìí gbé lọ sókè gbé lọ sísàlẹ̀ ni I really agree lórí anything. a ti agree pé ọ̀rọ̀ nípa òfin tí ó gbé orílẹ̀-èdè wa kalẹ̀ àwọn tó ń ṣiṣẹ́ nípa rẹ̀ kí wọ́n mú ìmọ̀ràn wá nínú pé nǹkan báyìí a máa bi yín pé ṣé ó tẹ́ yín lọ́rùn ìyẹn ọ̀kan. Èkejì ti ọ̀rọ̀ ìṣúná owó ẹ ràn wá lọ́wọ́ nípa yẹn náà. Ọ̀rọ̀ ti àsíá àti orúkọ pápá àti àsíá gbogbo wọn yẹn ẹ mú yẹn náà wá ká mọ mú lọ́kọ̀ọ̀kan ká mọ gbókúta kà á ká mọ gbókúta kà á. Mo rí ọ̀kan tí àwọn kan ṣe tó àná mass media wọ́n tó kọ the Yorùbá nation èyí ṣèdè èdè Gẹ̀ẹ́sì kì í ṣèdè wa. Nígbà tí ìṣepá ló kọ sí aláfèdè wa sọ. Nígbà tí àwọn Russia tí wọ́n ṣe tí wọ́n ṣe rí tí wọ́n fọ̀ léèbó àbí àwọn Gẹ̀ẹ́sì lọ́fọ́ tí wọ́n léèbó èdè Yorùbá náà là á mọ̀ lò ọwọ́ ọ̀wọ̀n tó bá mọ̀ máa sọ yóò tún máa dán sí náà ni.
ẹ ṣeun bàbá. ẹ ṣe dájú láìpẹ́ láì sọ̀rọ̀ ìtinú àátún padà pè yín. ẹ má jẹ́ kó pẹ́ o ká fi ṣe ìpàdé míì. kò ní pẹ́ bá ṣe máa ṣe gan bóyá ọ̀sọ̀ọ̀sẹ̀ la máa ní àwọn ìpàdé máa pàdé bóyá lọ́sọ̀ọ̀sẹ̀ tó bá yá tá a ti máa mọ̀ pé ọjọ́ báyìí gbogbo wa máa pàdé. ọ̀sọ̀ọ̀sẹ̀ yẹn lè yájú bóyá bí oṣooṣù. Ó ti pẹ́ jù o. Nígbà tó bá ẹjẹ́ kí a sọ̀rọ̀. Ọ̀sẹ̀ méjì oṣù ti pẹ́ jù o, ọ̀sọ̀ọ̀sẹ̀ bẹ́ta o. ọ̀sẹ̀ méjì ọ̀sọ̀ọ̀sẹ̀ bẹ́ta o torí gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́ báyìí. Ó dáa ẹ ṣe. Ẹ ká ṣe mí lọ́sẹ̀ tó ń bọ̀. Kò sí àsìkò fún ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ dákun torí Ọlọ́run ẹ jẹ́ kí a ṣe kínní ní ètò. Nígbà tí ẹnìkan bá fẹ́ sọ̀rọ̀ ní ẹ̀mẹ́ta láìsí ṣe pé àwọn ni alága, àwọn tí wọn ò ráyè sọ rárá kò ní dáa tó. Ẹ jẹ́ kí a gbìyànjú láti fi àdàgbà ti òní a fi rọ̀ níbi tí a bá dé. Mo dúpẹ́ lọ́wọ́ ìyáàfin Yèyé Lófin fún akitiyan wọn. Tó ẹ̀yin èèyàn wa ẹ má jẹ́ kí a gbàgbé ibi tí a roko sí ni a fàbọ̀ sí. Aago 10 òun láti bẹ̀rẹ̀. Aago 10 ńgbà tá a bẹ̀rẹ̀ ó kọjá ìṣẹ́jú 9. Tẹ́ ẹ bá wojú ọjọ́ nìsín. Aago 3 ti kọjá. Ẹ má jẹun àárọ̀ láago 9. Ó ti míìsì oúnjẹ ọ̀sán. Tálẹ́gàn ti fẹ́ bá ń bẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ nítorí ògo, nítorí ọlá orílẹ̀-èdè wa ni. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá mi àwíṣẹ àgbáyé àrólé Ọ̀rúnmìlà, bàbá kẹ́pẹ́ kí ẹ kó wa jẹ̀pẹ́ láṣẹ Olúwa àjọdélẹ̀ lérí nítorí a lè dá nǹkan kan ṣe. Ẹ̀yin la rí níwájú àtẹ̀yìn tínú wa ń dùn. Ọlọ́run ò ní gbà wá, kò ní gbà wá lẹ́yìn yín, kò ní gbà ẹ̀yin náà níwájú wa. Ẹ kó wa dé ilẹ̀ ìlérí láṣẹ Elédùmarè. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà, bàbá wa Banji Akintoye, tí àwọn náà ti sọ̀rọ̀. Mo rò pé àwọn tún ti lọ sí ìpàdé míì. Gbogbo àwọn lókọ lẹ́ẹ̀kan mo dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn ẹgbẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò yìí. Àgbọ́mọ́. Àwọn ẹgbẹ́ tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí, àwọn ni mo rí kí jù, àwọn ni wọ́n kó wa jáde. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Mo kí wọn fún ìpalẹ̀mọ́ tí wọ́n ti ń ṣe láti ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn nítorí kí ètò yìí kó lè bá àjágara. Ẹlẹ́dàá yóò máa fún yín ní àṣeyọrí. Ẹgbẹ́ náà ni Yoruba Security Committee Fund, tó tún wá bí Yoruba Coalition of Yoruba Interest Group. Wọ́n fi London ṣe ibùjókòó. Lára wọn ni alàgbà Táíwò Òdùmọ̀sù, lára wọn ni alàgbà Ọlátayọ̀ Ògèdèǹgbé. Ẹ̀yin yòókù tí mi ò bá dákọ yín ò fi ṣèkà, mi ò mọ gbogbo orúkọ yín lórí, ṣùgbọ́n mo ti ṣe àpapọ̀ rẹ̀. Mo ní gbogbo ọmọ ẹgbẹ́ COIG tẹ́ wà ní London àti àwọn èèyàn tí wọ́n wà ní agbègbè rẹ̀. Ẹnì kejì mi tí a jọ mú ètò yìí wá sí etígbọ̀ yín ó ní Koiki Media, Ọláyọmí ọmọ Koiki. Àbó náà tún ti sá lọ. Gbogbo wọn ń ṣàṣà lọ, bá gbálé bá gbáta. Ẹ wá sọ mí dáàtẹ̀tẹ̀, ẹ darí ẹ̀ sí orí mi. Èmi nìkan ni mo rí bí sá lọ. Ọjà o, mo dúpẹ́ pẹ́ òkun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ọba yóò jẹ́ kí á délẹ̀ lérí. Ṣọlá Yusuf aya Ìmúnilọ́mọ, èmi ni olóòtú ètò Yorùbá Gbòde. Ní gbogbo ọjọ́ Sunday ni a máa ń ṣe Yorùbá Gbòde. Ẹ dákun ẹ tún pàdé wa lọ́la, gbogbo ẹ̀yin tí ẹ mọ́ pàdé wa. Ọ̀la náà ni ìgbà ìkẹyìn tá a ṣe ní Sunday. Saturday ni àwa náà mọ̀ ṣe nítorí àwọn tí ó re ṣọ́ọ̀ṣì. Wọ́n ti ń yọ wá lẹ́nu, wọ́n láàjá àwọn oore ṣọ́ọ̀ṣì. Wọ́n ní báwọn bá tún lọ ṣọ́ọ̀ṣì tá a bá tún ṣe Yorùbá Gbòde, wọ́n látún di aago 4 àárọ̀. Àwọn ò tún nílé lọ iṣẹ́. Ẹjọ́ máa Sister Ṣọlá, ẹjọ́ máa mo fẹ́ sọ kíní kan ká tó máa lọ.
nígbà tá a bá ti fẹ́ parí ètò ṣe rí ẹni sùúrù ṣe rí nígbà tá a bá ti fẹ́ parí ètò èmi nífẹ̀ẹ́ sí kí àwọn èèyàn máa tún sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ́ sọ̀rọ̀ tó bá yẹ pé gbogbo àwọn tó fẹ́ sọ̀rọ̀ ni wọ́n ń sọ àníkù òbí tí ó fi dọ̀la ẹ tẹ́sì nǹkan tẹ́ ẹ bá fẹ́ ẹ kọ sórí chat ẹ chat ẹ sórí chat ẹ ṣeun adúpẹ́ amọ̀pẹ́ nífẹ̀ẹ́ Oòduà èèyàn pọ̀ tó fẹ́ sọ̀rọ̀ àrántí ọlá kan ní tó ti fẹ́ sọ̀rọ̀ tipẹ́ tí ọ̀rọ̀ ayé. ṣèyí fẹ́ sọ̀rọ̀ kò ráyè sọ̀rọ̀. a ti bẹ̀rẹ̀ láti aago mẹ́wàá. ẹ jẹ́ kí wọ́n fi sórí chat. nǹkan tó fẹ́ sọ fún yín náà nìyẹn nǹkan tó fẹ́ sọ fún yín náà nìyẹn pé tẹ́ bá fẹ́ ṣe meeting ẹ lè máa fi 5 hours ṣe meeting láti 3 o'clock till the 8 o'clock in London bíbá 5 hours ni. ẹ̀yin náà nù Àjàlá ta náà. yes exactly. ẹ̀yin náà nù Àjàlá ta náà nígbà tá a bá ní ká sọ̀rọ̀ ká béèrè béèrè. ó náà ni mo sọ fún yín pé kò lè wà productive 422 people ló join meeting 90 people la nísìn wọ́n ti lọ gbogbo wọn tẹ̀ ń sọ àwọn tó wá tẹ́lẹ̀ half of them ti lọ wọn ò gbọ́ gbogbo tẹ̀ ń sọ. irọ́ ni 122 ni wá. half of them ò lọ. ẹ̀wọ̀n máa mo ní 122 ni wá tẹ́lẹ̀ ó ti lọ náà. ẹ mú pàdé wá tó pin ẹ mú pàdé wá tó pin. ẹ dákun we were 120 at some point. We are now 89. Mo fẹ́ mú pàdé wá sópin ni ìyáàfin yẹn ni wọ́n ń kó sí mi ní mú. Èmi fẹ́ advice yìí pé tá a fẹ́ ṣe meeting ẹ mọ̀ yẹ kí meeting yìí máa pẹ́ jù because àwọn èèyàn máa àwọn èèyàn nífẹ̀ẹ́ sí ni wọ́n ṣe dúró dìgbà yìí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí ni wọ́n ṣe dúró dìgbà yìí. But wọn ò dúró náà 122. Madam ẹjọ ẹjẹ ká lọ ó yẹ kẹ́ ti structure sí ó yẹ kẹ́ ti structure sí is true ó yẹ kí structure wà. àwọn èèyàn ní kò sí hàn tí ìjẹ́ kí pàdé parí kò kí ń ṣe àwọn exactly kì í ṣàtọ́kùn ni ò jẹ́ kí pàdé parí àwa tá à ń béèrè question àwa tá à ń sọ̀rọ̀ là jẹ́ kí pàdé parí. Èmi máa mute àwọn èèyàn nítorí pé yóò fẹ́ dàbí ìwà àrífín. Ohun tó yẹ kí àwọn èèyàn máa ń fẹ́ ká máa mute. Nítorí pé nígbà tí àgbà ò bá ṣe bí àgbà, Àjàlá ta náà àti la fẹ́ mú pàdé wá sópin. Ìyáàfin yẹn ló tún wá padà tó tún sọ̀rọ̀. Èmi ò rò pé n tó burú wà nínú ìpàdé tá a ṣe lónìí. Adé 120 ní àárín kan. Ní ìsìn 89 látàárọ̀. Ẹ fi nọ́mbà lẹ̀ jẹ́ kò sí nǹkan tó burú nù gbogbo nǹkan tá à ń ṣe látàárọ̀ mà ẹ kú iṣẹ́ God bless you. Àmín. Bó bá jẹ́ pé à ń tẹ̀ lófin ni a ti kúrò níbí a ní tẹ̀ lófin ó dá o kò jẹ́ bí ó ṣe jẹ́ ní a fi àdàgbà tí ò ní rọ̀. Mo kí ẹgbẹ́ tó ṣètò yìí lẹ́ẹ̀kan sí i nígbà tí wọ́n bá tún máa pe ìpàdé míì wọ́n ó ṣe ìpolongo wọ́n ó ṣe ìkéde. Mo kí wọn ọ̀gbẹ́ni Ọlátáyọ̀ Ògèdèǹgbé ọ̀gbẹ́ni Odúmọ́sù àti gbogbo ẹ̀yin yòókù tí mi ò lè dárúkọ. Ẹnì kejì mi tí àjọmú ètò yìí wá Ọláyọmí ọmọ Kóìkí mo kí gbogbo wọn. Ṣọlá Yusuf olóòtú iléeṣẹ́ Yorùbá Gbòde Media ẹ máa ké sí wa títí di ìgbà míì tí a tún pàdé ní abala ètò yìí. Ẹ jẹ́ rán yín létí pé Yorùbá Gbòde ń bọ̀ ní aago 4 lọ́la. Ní aago 4 lọ́la a gba bàbá Akintoye lálejò a gba Fẹ́mi Ọdẹ́dèjì tó ń ṣiṣẹ́ lórí referendum a gba òun náà lálejò. Bákan náà ni a sọ̀rọ̀ ìkówójẹ ni àbí ìkówójọ a tún sọ̀rọ̀ lórí ètò Yorùbá Gbòde títí di ọjọ́ mi ọjọ́ rẹ tí ẹ tún máa gbóhùn mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín látàárọ̀ pé ẹ gbà mí lálejò ẹ tẹ́tí sí wa kó lè bá a dá ní Oòduà ó gbè wá. Ṣọlá Yusuf aya àìwínilọ́mọ èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé àìtóní bá gbé ká má tóní bá wí. Tó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi Ègbìnọlá Adékúnbí àtúnwá ẹ̀dú tó kọ́ mi láṣà mo jèrè àṣà. Ire ní mògùn ará alágbẹ̀dẹ ọmọ awórin tún rírọ ibi tó bá wà ilẹ̀ rẹ ni. Èmi ni ẹ tún pàdé ńjọ́ mi àtẹ̀yìn náà ojú wa ò ní rí bí o
ire. ẹ ṣeun. ẹ ṣeun o. wọ́n máa lọ díẹ̀ díẹ̀. Odùduwà ò fọ́tẹ̀ túnṣe nìyẹn kò sóṣì kúrò bẹ́ẹ̀ ọmọ onílẹ̀ fẹ́ ló lẹ́ o.